Good morning, viewers all over the world. Welcome to your Bunge program as it a break from north, east, west, and south on top of this, your WYTv Wisdom Yard Television with me, your brother, Ambassador Rochi Berilu, son of the prophet, the man. Where is the Mbuwike? How na day open and enjoy the night? We still greet all our Muslim brothers and sisters. Say, Barika de Salah. I beg you make una celebrate this thing. You know, say, hey, the price of drug, it don't skyrocket for hospital now. Even some doctors don't they prescribe for all their patients because there's no drug inside the hospital. Hey, Nigeria, my country, where we did this morning? Where will they go? I better not put Nigeria matter for head, because if you put Nigeria matter for head, you die, you pay. Now be say, you don't go be that too. Waiting be our rider this morning, our rider talks, say, Babalokan, may you choose self-be a leader by example, because Babalokan yesterday, on top of the Salah, day before yesterday, on top of the Salah celebration, Babaloko come out, they talk, say, may Nigeria made a sacrifice for the betterment of this country. Now, people don't come out, come attack Babaloko, the president of this Nigeria country, my country. Say, I beg you to serve, live by example, be the number one sacrifice for Nigeria. Number one sacrifice, what do they mean by that? Make una cut governance cost by 50%. Make una cut them because now to just they collect una money. Now no they think well of the masses. Now you remember that young president of Burkina Faso, he cut governance cost by 30%. He can add 50% to the salary of the workers waiting for that country. But so now no reach no be like that. Now they come out, they come tell us we will sacrifice. Why would no fit sacrifice for this country where we be say na democracy na the run and na talk say na renew hope agenda. So na renew poverty and renew hunger and na bring on the face of Nigeria. Now don't they propose say na one buy presidential jet for the president and for the vice president also. Where will they go for this country? Who swear for this country self? Nigeria, my country. I beg, may we shall enter the business of today. I beg una fit join us in a cover on top of the comment section. May una send gonna comment in at the thing before na side though. I don't enter the Daily Times. Waiting at the see. Obi fourth plan to purchase presidential aircraft for Tinubu and Shetima. Says plan unacceptable. Shows disconnect with people's plight. Flays construction of 21 billion naira official resident for VP amid economic hardship. That one they pay 2 of the Daily Times. Me na go read the story there. I don't come out to, I don't enter the nation waiting at the sea. Emma crisis, so presidency dismissed. Kwankwaso says, Kano's alarm. That one day for the front page of the Nation paper. Fubara replaced 23 rivers council buses. That one day page 4 of the Nation paper. I mean, I'll go read it to read there. I don't want to come out to go the punch. Waiting at the sea for the point. Cholera spread. Fear of schools outbreak rises as pupils resume. Lagos Emergency Committee meets. UNICEF expert urge sanitation in schools. That one the picture of the Punch paper. Menagori the Tori there. Senator received 2024 supplementary budget by July this month. That one by next month. By that one they page 24 of the Nigerian Tribune paper. Waiting I see here. Import duty. Federal government summon 8 private jet owner over operating papers. That one they page 21 of the Punch paper. Menagori the Tori there. Presidency, Obi clash over new presidential jet. That one, they page 7. Nigeria. Now God go save us from this country. Why presidency go the clash with Obi? Shey Obi no talk true upon the suffering, upon the hardship waiting for this country. Now still they propose saying I won't buy presidential jet. Where the money they win and no fit lodge the money inside the economy. Make masses they relief. How much they sell pepper? 2 tomatoes that they sell them 500 naira, and when I no see them as anything for our side because when they chop the money anyhow. I know understand this Nigeria. I be like say all our leaders, all these greedy leaders, don't see the table as the table they turn. They reach their own turn. Say now our turn be this a melocan. So maybe they do whatever we like. May I go to page 7 of the Punch paper that will see the story there. 3-year-old boy missing during Salah celebration in Lagos. So that one the page 4 of the Punch paper. Adopted MD, others still in captivity as rescue efforts continue. That one the page 4 of the Punch paper.
I don't enter Vanguard, wetin I dey see. Nigerian struggle as high drug price fuel health crisis. So the Otori dey page 5 of the Vanguard paper. Tension in prison over rising food inflation. 750 naira now inadequate to feed one inmate per day. That one dey page 9 of the Vanguard paper. May una go read it to read there. Rivers youth occupy local government headquarters as chairman tenure expire by that one dey page 14 of the Vanguard paper. May una go read it to read there. Wetin I still dey see here. Local government autonomy. We will await Supreme Court decision, say Senate. That one dey page 8 of the Vanguard paper. May una go read it to read there. Wetin I still dey see here. Make I waka comot go Daily Trust to wetin Daily Trust dey talk o na our rider be that o. Sacrifice, lead by example. Nigerians reply Tinubu, yes, true. Lead by example, lead by example, lead by example. You go be the first example of the sacrifice wey you dey turn make Nigeria sacrifice for the betterment of this country. Abeg, wetin I dey see on top? Tinubu didn't replace Muritala Muhammad with Soyinka na federal government. Dot that one no. Daura Kastina Utsala Doba. That one dey page 3 of the Daily Trust paper. May una go read it to read there. I don't enter New Telegraph. Wetin I dey see for New Telegraph. Salah spending trigger naira scarcity nationwide. POS operator charge 100% commission. Claim bank official NRUT food vendor sells naira to them at exorbitant rates. No cash in many banks. ATM. 152 commercial motorcycles missing in Delta during festivity. That one, that one, they page 3, page 26 of the New Telegraph paper. I'm going to go read it to read there. Again, ASU reject University Governing Council. That one, they page 2 and page 5. See the picture we did there now. The former president of Nigeria, that Olusegun Obasanjo, pay visit to Remi Tinubu during the Salah period. The picture they see for the front page. Tinubu to attend South Africa presidential inauguration today. But that one they page 2. Obitaku federal government over move to buy new presidential plane. That one they page 2 also. Tension in rivers as youth seize 2 councils area. That one they page 26. So Israel PM scrap war cabinet after key departure. That one they page 4 of the New Telegraph paper. Men I go read it to read there. I don't enter Nigerian Tribune. Which Nigerian Tribune they talk. Tension in river over control of local government. Council as tenure of chairman expire. Youth storm local government secretariat as chairman to vacate office. Police one troublemaker. That one they page 14 and page 4 of the Nigerian Tribune paper. Men I go read it to read there. Obasanjo visit Tinubu wife in Lagos. That one they page 4 of the Nigerian Tribune paper. Rep push for election of president, National Assembly, State Assembly, same day. That one they page 15 because they know say if they do presidential election and the presidential election for one day, if they want to do the rep and senate, some people no go enter. Some people they no go carry them in because they know say their work no do. Even the last election, it is clear to all Nigerians say rigging dey too much. We all see the story now. And that one dey page 15 of the Nigerian Tribune paper. May una go read it to read there. I've gone see 4 years tenure for local government official. That one dey page 15. Hoodlum attack Plateau board official. Burn out system vehicles. That one dey page 5 of the Nigerian Tribune paper. Obi kick against proposed purchase of presidential aircraft. That one dey page 14 of the Nigerian Tribune paper. I mean, I'll go read it to read there. I don't enter the guidance, which is the guidance. They take the guidance this morning. He say out of stock. Anxiety has 200% high scarcity hit hospital essential drug market. See this one. Doctor worry over unavailability of drug for their patient. Resort to harm. Nigeria, my country, under the watch of President Bola Ahmed Tinubu. Now they see wetin dey happen, and if na sick now, na go carry yourself go obodo oyibo, and na you set of people dey come out, they come dey tell Nigerian doctors say make dem no japa o. Upon wetin dey shele now, those people wey still dey work, they no see drug to take give their patient. Now they don resort to herb, make dem dey give them herb. If you want to read it to him, now go to the front page. Cost of revenue collecting glum 214
0.29 billion naira in first quarter in 2024. The authority read the front page. Lukman Abdurasak, others cost Tinubu administration on economy promises. That one, they page 3 of the guidance paper. When I go read it to read there. And I know saying I one company be our sponsor. Then I then be Wisdom Yard Nigeria Limited, the producer of Nopaba Bitter, Nopaba Mission, Nopaba Tonic. Shout out and kudos to all our Gagwadawata at the top. The person of Dr. Prince Adeleke Noah Oshi, Ajala Kusangwa, the transformer for those boys where we say they no get electricity. I bet my engineer bring her up. Maybe we'll go see what they say. When life breaks into the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa, we always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. The family just can't get a better companion aside Nokpa. Nokpa Abba Mixture, the family's best bet. With Nokpa, healthy living is guaranteed for me and my family. Nokpa for management of power. Now welcome back to an Agbonge program as the brave from north, east, west and south. I did Nigerian News Direct, waiting at the sea. As IT as River Governor issue ultimatum to local government chairman to vacate council. Police tighten security as youth dare chairman to resume. That one, they page 14 of the News Direct paper. Cholera outbreak. Lagos Island record the highest number of 106 suspected cases. Now, Commissioner third one for page 4 of the News Direct paper. Fidelity Bank ranked among the top bank in ESG rating. That one, they page 9 of the News Direct paper. I'm not going to go read it to read there. Whoever stopped my constituent from receiving dividends of democracy is my enemy. Now, Benue Speaker, and I thought that one for page 10. Caught jail man of impersonating EFCC staff to extort 1.1 million naira. That one, they page 14 of the News Direct paper. Go read it to read there. Daily Trust, now I don't enter now, waiting at the see for Daily Trust to it says fresh crisis blew in PDP over Rivers Assembly lawmaker case. So stakeholder call for suspension of PDP national legal advisor. That one, they the front page of the Daily Independent paper. Tinubu surrounded by aides, associates setting him up to fail. That na Lukman talk that one for page 7 of the Daily Independent paper. I mean, I go read it to read there. But then I see they see here. Kwara government says brighter days lie ahead of Tinubu reform. That one, they page 6 of the Daily Independent paper. Tenor dispute, tension as youth, police take over Rivers Council Secretariat. That one, they the front page of the Daily Independent paper. Men I go read it to read it. I don't enter leadership, waiting I still the CEO. Nigerian face to stop 1.4 trillion loss to medical tourism as public hospital face shortage of health workers. Others, private facilities rip off abless patient. That one day for page 4 of the leadership paper. But then I still see ignore wicked critics. CSOs urge President Tinubu. That one day page 12 of the leadership paper. Which I still see here before I work out. Maybe work out come on for here because the news. I don't enter the business day, the last but not the least. Waiting I just see. PFAS faces pressure from retirees as federal government fail to pay pensions. Those people will be say they don't want our list for this country. They still they face hardship on to receive their pension. Nigeria, my country. Now, so we go see I'm on top of this Ogbonge program as we break from north, east, west, and south with me, your brother Ambassador Rochi Merilo, son of the prophetess, the man. I beg, no put Nigeria matter for head. If you put Nigeria matter for head, you die. You find and you say you don't go be that too. The time when Nigeria go better, you know go there to take witness. But now me and you go there to take witness the betterment of this country. Till we see same time tomorrow. Bye you. adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba mi orí ọ̀fẹ́ òun náà ni a mọ̀ nígbà láti wà láyé ká tún wà láàyè tó dá lọ́jọ́ tòní
ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ti ṣègbé, ọ̀pọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọn ò mọwọ́ tí wọn ò mẹsẹ̀ lórí nǹkan tó gbé wọn débẹ̀. ọ̀pọ̀ ń bẹ tó ń ṣe fáńbàrà kiri ṣùgbọ́n náà wọn ò bá wa kò sì tiwa bẹ́ẹ̀. àdúpẹ́ lọ́wọ́ àláwùrà bí torí pé oore ọ̀fẹ́ la rí gbà láti wà láàyè àti wọn wà láàyè tó dáa bẹ́ẹ̀ ni kó tọ́pẹ́. àwọn onígbàgbọ́ wọn ní mọ̀ tọ́pẹ́ oore Olúwa ó tọ́pẹ́ ẹ̀bọ́n ṣe máa ń kọ́ nù ní mo pẹ́ dáadáa. tó gbogbo ẹ̀yọ́ lórí ìfẹ́ wa káàkiri àgbáńlá yá kí káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa àtúpalẹ̀ àwọn òwe ìròyìn ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà lọ́wọ́ ìta ti pé ń dábẹ́ ẹ̀dùn òbí òwe ṣé àlàáfíà bàbá yín bóòlù ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín ń bẹ̀ wọn Ọpẹ́yẹmí Oyinlọ́lá lórúkọ tèmi àti ẹnìkejì mi dájọ́ mú kí ní ọ̀wá sí tí ìgbọ̀n lóòrọ̀ ọ̀tọ̀ ní. ẹ kú ojúmọ́ ẹ̀yin ará ilé ọdún àyà adélérè lórúkọ ti tèmi. tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ bá wo ojú ọjọ́ wa àti gbogbo ẹ̀ gbogbo ẹsẹ̀ rẹ̀ mọ̀ dòdò omini jọjọ àbí tẹ́ bá wo ojú ọdún àyà adélérè ẹ mẹ́jọ ń sọ nǹkan tó wà nínú ẹni pé owó gángan ló rẹpírẹsẹ̀ntì condition Nigeria ọ̀rẹ́ rí o àbí sọ rẹ̀ rí ó dà ìkútù kọ́ra rẹ̀ rí ìgbà ìfọ́sẹ̀ rí àfọ́sẹ̀ rẹ̀ rí náà ní àríwó òní ọgbọ́n ọ̀là fẹ́ dá sí ọlọ́run ó sàánú wa ẹ bó ní kọta gbọ́ òde òní. orílẹ̀-èdè Nàìjíríà kan pààyàn lẹ́rìn lónìí tiẹ̀ torí tó bá jókòó tó bá wo 60 ọdún ó lé díẹ̀ tá a ti gba òmìnira tó bá wò ó kọ̀ọ̀kan lẹ́yìn ó pé ṣé òmìnira is this a joke? àbí jọkẹ́. kéèyàn fi 63 years plus gba òmìnira kó sì má kó lójú kan náà. sórí ní láìkì jọ ń gbé tó bá fẹ́ ask obìnrin out you don't rush into things díẹ̀ ni fún 63 kìtì pé díẹ̀ ni. ń gbé àbá ìwà 103. àti gẹ̀ẹ́tì bí ẹni wọn gbà. tó wọ́n ní àwọn ohun tó yẹ kí o mọ̀ nípa àrùn nígbà méjì yẹn kọ́lẹ́rà tó ti pa èèyàn 30 ní Nàìjíríà àti bí ó ṣe lè dènà rẹ̀. nítorí tí ó ní kí wọ́n má ṣòwò òlu ló fò mọ́ ìjọba àpapọ̀ takò ta ló ń tàn Peter Obi mọ̀ ni o. irọ́ ni ìròyìn tó sọ pé òkú Súlè Suebebe wà lọ́wọ́ pásítọ̀ Àgbàlá Gabriel. wọ́n lóhun tó bá wọ ọmọ oúnjẹ kì í rún mọ́nú àṣìpá òwe ló fẹ́ jẹ́ nínú ọ̀rọ̀ yìí o olóṣù kan rí kú òjijì nílùú Àbújá. wọ́n ní ìjàmbá ọkọ̀ pa aláboyún kan àti èèyàn 7 míì níbi ètò ìsìnkú igbákejì ààrẹ Malawi. wọ́n ní òòṣàbò ò bá lè gbèmí àdàkùn Tinubu ò sì bá mi o arákùnrin kan mọ̀ rẹ́ o tó bí ìlú pa ìyàwó rẹ̀ níjẹ̀bú-Òde nítorí pé ló ń yàn lè. wo ìdí wọ́n ní èyí ni ìdí tí nǹkan ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà. mọ̀kànmọ̀kàn báyìí lóye kan oyè tó kára wò ó ń bọ̀ wá kan rẹ̀ dẹ́ o ẹ̀yin tẹ́ ń lo private jet ìjọba àpapọ̀ síwèé kan yìí wọ́n tẹ́ ọgbẹ́ check duty yìí. tó Ládọjà sọ̀rọ̀ ó ní aráàlú nìkan ló lè fi Olúbàdàn sórí ìtẹ́ kì í ṣe ojúṣe gómìnà láti ṣe bẹ́ẹ̀. ṣé ẹ rí báwọn oníran lábàáyé òun ní tójú ìyá ẹ kó ìran kan ní tójú ìyá ẹ wẹ́wẹ́ ẹ̀jẹ̀ ìbànújẹ́ ńláńlá ní máa ń jẹ́ ọtí mọ̀ jèsì bá tójú ìyá ẹ rún alákejì. ọmọ bíbí ọmọ akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ẹdó kan ó mọ̀ ló ti pàdé ikú òjijì lásìkò tó lọ ṣe clearance ní sùkúù gbogbo ẹ̀ náà ni a mú wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì ní òrọ̀ tòní ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹ jẹ́ àkàn sí wọn ní ẹ̀ka ìpolówó ọjà wa náà iléeṣẹ́ tó ń ṣe nàpa náà ni wọ́n ṣe agbátẹrù ètò yìí lábẹ́ olùdásílẹ̀ ìkànnì táwa yìí. ọba dókítà Noah Adeleke Oshin tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Àjàlá Kùsàǹgbà. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ bàbá yìí torí gbogbo àná ni wọ́n ń dó tí àwọn ọba gan wọn fi fi álẹ̀ Ọlọ́run ò ní fẹ́ yìí náà lẹ̀ Ọlọ́run ní bá ní gbẹ́rù ẹ̀yìn níbi tó ti wúwo bẹ́ẹ̀ ni Ọlọ́run àbá gbogbo wa pátá gbẹ́rù wa àtàwọn olólùfẹ́ wa náà káàkiri ẹ̀sà mi ẹ̀fọ́ wà ní ìbọ́jú abojú ẹ̀rọ wa bá a gbé kẹ́nu à ń bọ̀ àti èdè àtàwọn Sweetheart. I can't afford to be late for this meeting. You gave me the same excuse every day. I always tell you the truth every. You know I will never disappoint you. Everyone needs a hero, like Nokpa. After Nokpa, It is always Napa. Nokpa for management of power. ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa ọdún ayọ̀ afa. wọ́n ní ohun tó yẹ kí o mọ̀ nípa àrùn nígbà méjì tó ti pa èèyàn 30 ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí ó ṣe lè dènà rẹ̀.
àrùn onígbá méjì tí a mọ̀ sí kọ́lẹ́rà ti pa èèyàn 30 ní nàìjíríà báyìí gẹ́gẹ́ bí ẹ̀ka tó ń rí sí dídènà àrùn lórílẹ̀‐èdè nàìjíríà ṣe sọ. kọ́lẹ́rà tó máa ń mú èèyàn nípasẹ̀ oúnjẹ tàbí omi ẹlẹ́gbin máa ń fa ìgbọ̀nsẹ̀ gbuuru, èébì àti kí omi ara gbẹ pátá. àjọ NCDC tó ń rí sí dídènà àrùn sọ pé àrùn onígbá méjì yìí ti dé ìpínlẹ̀ 30 ó sì ti pa èèyàn 30 nínú ìpínlẹ̀ 35 tó wà lórílẹ̀‐èdè nàìjíríà. wọ́n ní ó sì ti kan ìjọba ìbílẹ̀ 96 ìyẹn 96 local government. kódà ní ìpínlẹ̀ èkó tó jẹ́ ibùdó ajé nàìjíríà èèyàn 15 ló ti kú látàrí àrùn yìí. wọ́n ní èèyàn 17 míì ní àkọsílẹ̀ sì tún wà pé kọ́lẹ́rà ti mú ní ìlú náà. bákan náà ni wọ́n ní àpẹẹrẹ tún fún tó fojú hàn pé èèyàn 450 yẹn 350 ní àrùn yìí tún ti fi ọwọ́ bà. wọ́n ní bí àkọsílẹ̀ àwọn elétò ìlera ṣe wí àwọn ibi tí àrùn onígbá méjì kò tí ì dé ní nàìjíríà lásìkò yìí kò tó nǹkan. ní nàìjíríà kọ́lẹ́rà jẹ́ ọ̀kan lára àwọn àrùn tó máa ń ṣẹlẹ̀ láti ìgbàdégbà pàápàá jùlọ lásìkò òjò. èyí máa ń rí bẹ́ẹ̀ láwọn ibi tí ìmọ́tótó bá ti mẹ́hẹ̀. ìtàn sọ pé àjàkálẹ̀ àrùn onígbá méjì àkọ́kọ́ bẹ́ sílẹ̀ nàìjíríà láàrin ọdún 1970 sí ọdún 1990. àwọn ètò lágbára míì ti wáyé ní 1992 1995 sí 1996 àti 1999 àwọn tó ti bí lọ́dún ọba òkè lówó wọn. wọ́n ní láàrin ẹ̀mí kẹjọ mọdélé ayé tí mọdélé ayé 2022 wọ́n ní láàrin oṣù kínní ọdún 2010 sí oṣù kẹwàá ọdún yẹn náà èèyàn 1434 ní iléeṣẹ́ elétò ìlera kéde pé kọ́lẹ́rà pa ní nàìjíríà. ní 2011 èèyàn 728 ni wọ́n ní ó pa. wọ́n á ní báwo ni a ṣe lè dènà àrùn yìí. wọ́n ní máa fọ ọwọ́ rẹ lóòrèkóòrè pẹ̀lú ọṣẹ àti omi tó mọ́ pàápàá lẹ́yìn tí o bá ti lo ilé ìgbọ̀nsẹ̀ tán. rí i dájú pé o ń fọ ọwọ́ rẹ kí o tó bẹ̀rẹ̀ sí ní jẹun pẹ̀lú omi inú ike tí wọ́n ti ṣe mọ́ tónítóní tàbí tí ìwọ fúnra rẹ ṣe nǹkan tó jẹ́ pé fúnra ẹnìkan ló ṣe é. a wà bẹ̀rẹ̀ sí ni máa ṣe omi báyìí nísìnyí. mo lè bá a ṣó ọ̀pẹ lóòótọ́ the water has been fully and fully boiled. adúgbò lọ́wọ́ ọlọ́run. àwọn àtàwà lẹ́kọ̀ọ́ yóò ṣe fún. àjàkálẹ̀ àrùn ọlọ́run ní ó dé ọ̀dọ̀ wa. àmín o. kò ní mọ náà lé wa. ibi tá a ti ń ké àwọn gbogbo oúnjẹ kókò sí oúnjẹ nàìjíríà àsìkò tí àwọn gbogbo làjàkálẹ̀. ẹ wo omi tó dàbí rẹ̀ lọ́dọ̀ tèmi ń bí báyìí wọ́n ní tí ohun tí à ń jẹ tó bá ń tán lẹ̀. èyí tí ìwọ̀n jẹ ló máa jẹ yín mọ̀. ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ọjọ́ ìgbọ́n bẹ̀rẹ̀ dá kọ́sítọ́ọ̀mù ojú òfurufú lẹ̀ báyìí tó mọ̀ mọ́ àwọn bàálù ti máa ń fò. tó bá ti lè ṣe. ojú dé ti mi fún gọ́ọ̀mẹ̀ntì ojú ń tì mí. nígbà tẹ́mi sọ̀rọ̀ nígbà tá a bẹ̀rẹ̀ pé agbòmìnira 60 ọdún ó lé sẹ́yìn. ìjọba àpapọ̀ ní àwọn ìlú kan dẹ̀ wà tí wọn ò tí ì péye ọdún dáa pé tó o bá dé ìlú ó mọ̀ gbàdúrà pọ̀ bọ́ọ̀kì. àná ní òyìn kan bóde pé orílẹ̀-èdè kan ní forúkọ bo orílẹ̀-èdè Cape Verde láṣìírí tó o bá débẹ̀ kò sí iye ọdún tó lè lò ń bẹ̀ o lè ní àrùn tó ń pè ní malaria àrùn ibà. wípé o sì wà nínú ìlú ó kọjá pé mo fẹ́ lọ gba malaria vaccine mo fẹ́ lọ gba ìtọ́jú anti-malaria kò sí. ìṣe achievement kan ni. dákun. orílẹ̀-èdè kan la gbọ́ kán tírèdì ẹ̀ fún láìpẹ́ yìí. kóòdù COVID-19 la ní abẹ́rẹ́ immunization náà ni àwa gbà ibi tá a fi ọkàn táwọn ìjọba wa tó kò sẹ́ni tó lè lọ gbà tó ìgbé tàbí ìgbé kí la mọ̀ pé kí la mọ̀ tẹ́ fẹ́ gún wa ní abẹ́ àwọn ọkọ̀ tiẹ̀ sọ títí tí wọ́n ní orílẹ̀-èdè nàìjíríà fẹ́ fi ní àwọn ọmọ tó wà ń bẹ́ẹ̀ kù ni. ìjọba àpapọ̀ orílẹ̀-èdè nàìjíríà wọ́n ti ní gbogbo ẹ̀yin tẹ́ ní private jet etí yín mélòó wọ́n ní tó bá yẹ pé méjì ni tó jẹ́ pọ́rọ̀ lẹ́ fi ń gbọ́ wọ́n ní àkókò tí tó báyìí àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe àyẹ̀wò ìwé ọkọ̀ yín ìwé bàálù yín wọ́n ní torí pé private jet ò kàn lè máa lọ kó máa bàbí táìsì ìgboro kó máa ní ìwé tó pé o àwọn private jet ọ̀hún tó ní ó tó 100 ní ìyẹn 80 ni wọ́n ní ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nigerian Customs Service wọ́n ti jẹ́ taguda wọ́n ní wọ́n ti ní àwọn fẹ́ rí àwọn ìwé tẹ́ fi kó wọ orílẹ̀-èdè Nàìjíríà ó ti wò pé táwọn bá pé tì. àwọn private jet tó ń torí ẹ̀ pé wọ́n ṣé wọ́n gba gbogbo custom process kọjá kó tó pọ́n gbé wọn wọ orílẹ̀-èdè Nàìjíríà àbí ṣé ikọ̀ lọ ra pléènì ní ibi tán ti ṣe pléènì ìwà ni ẹ mọ gbé bọ̀. ṣé pléènì ti ẹ̀jẹ̀ kẹ̀kẹ́ máa lọ. ǹdó jẹ́ mi láì ṣe kẹ̀kẹ́ máa wá sí tóbi láì ṣe kẹ̀kẹ́ ọmọdé. àti inú òkè máa ń wá pọ̀ ń gbòòrò. àríkànṣe kan ni
àyíkànṣe kan mọ́ gbogbo ẹ̀ má jẹun ó ti dàrú mọ́ wọn lójú tí a tẹ̀ kọ́kọ́ gbà rẹ̀ tó bá gbà pẹ̀lú mi ó gbà pé ìṣèjọba yìí ti dàrú mọ́ wọn lójú wọn mọ́ tó kù tó fẹ́ darí ẹ̀sìn mọ́ báyìí nísìn. agídí ló sì kú báwọn. ó wọn kí tí wọ́n ní baálé ilé pẹ́ta ògbójú ní èwọlé ẹ ká kíni kí ló tó ń kí mi ẹ mọ̀ pé ìwọ gan máa bẹ̀ pé baálé mi kí ló ṣẹlẹ̀ ìwọ tó ti sọ pé inú ibà ni ó ti wá bá mi yóò tó bá kọ́ ọ yẹn baálé mi ṣe kí ló ṣẹlẹ̀ ìwọ gan ló ti wà wà káàánú. Nigerian government in fact. You try o. In fact on our mandate we shall stand. Our mandate ni rí níbi òkú dẹni. A ti wà lórí ẹ̀ gan báyìí. Wọ́n ti wá sọ báyìí pé gbogbo ẹ̀yin tẹ́ ní private jet o wọ́n ní àwọn fẹ́ kí àwọn aviation authority pé kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí wọ́n ní oníwèé kan tẹ́ kẹ́ gbà lọ́dọ̀ wọn tó ń pè Nigerian Civil Aviation Authority Flight Operation Compliance Certificate ìyún àkọ́kọ́ NCCAS then Maintenance Compliance Certificate NCCAS permit for non-commercial flights àti temporary import permit wọ́n ní àwọn ìyún náà yẹ kó wà náà òwe yín tó bá ti ẹni tí ò bá kú yóò náà lè gba ẹni ilé ìjẹsẹ ọpẹ ẹni tí ò bá yóò lè gba private jet kí nǹkan tó kàn lọ́rọ̀ nílé ẹlòmíì ti ní private jet kì í ṣe wọn ọdún márùn-ún kì í ṣe wọn ọdún mẹ́fà. ọmọ ẹni tó fi kàn kí ni sórí gbogbo àwọn òwe tó ń sọ yìí tó bá fẹ́ gbà ní Nàìjíríà kì í ṣọ̀rọ̀ 500 million kì í ṣọ̀rọ̀ 1 billion wọ́n ti mọ̀ pé ó tán gbà ẹni tó lo private jet wọ́n ti wọ́n tó fẹ́ rí lórí 80 pieces yìí ìgbówó ńlá ni. ìyàn náà ní ká ṣe wọ́n mọ̀ pọn ìyàn ò ní kọ́ má ṣe jákujàku tó ń ṣe lójú pópó náà. aṣọ àparò ọlọ́run ìjọba gbogbo dàbí ti lékele torí wà lékeleke ló sọ díẹ̀ díẹ̀. tó okú súrèsúrè bèbè ò sí lọ́wọ́ Àgbàlá Gabriel ilé mọ́ṣúárì ilé ìgbókùpamọ́sí tó wà ní ilé ìwòsàn òun ni òkú rẹ̀ wà ìkan lára àwọn ọmọ olóògbé súlẹ̀súlẹ̀ bèbè tí orúkọ rẹ̀ jẹ́ Olúfẹ́mi Adéwùmí ló ti bá kọrin BBC Yorùbá sọ̀rọ̀ lẹ́yìn tí ìròyìn kan tàn lórí ayélujára pé Àgbàlá Gabriel gbé òkú fún àwọn ọmọ sì kọ̀ wọ́n láwọn ò gba òkú pé kí Àgbàlá Gabriel lè ṣe kí wọ́n ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel ọ̀hún gan egbìnrin ọ̀tẹ̀ ni bá a ṣe ń pa kan lòun ìrú ẹni jẹ́ mẹ́ta yìí nìkan ṣẹ̀ṣẹ̀ ń lọ tí ò tí ì tán lẹ́ẹ̀kan tó sì ń jẹ́ rán ìràn ìlẹ́nu nìmí ìtúbọ̀lẹ̀ ló ti ṣe kéne àwọn kan sì gbé bọ́ta wọn ní àwọn ẹbí súlẹ̀súlẹ̀ bèbè tí ní kí baba Àgbàlá Gabriel lọ dáná sun òkú baba kó lọ jẹ òkú baba ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí ti bọ́ta wọn ní ọjọ́ kọkànlélógún oṣù tí a wà nínú rẹ̀ ìlà wọn yóò sin òkú baba wọn ní òkú baba àwọn kan ṣe òkú ṣá. tó bá wò rẹ̀ ọjọ́ Friday yìí. ọjọ́ Friday yìí. Jímọ̀ tó ń bọ̀. náà ni. wọ́n tó fẹ́ ṣe òun ò ní ṣe ní Adó-Èkìtì o. Wọ́n ní ilé tí àwọn èèyàn dáwó jọ kọ́ fún ibẹ̀ ni kí wọ́n sì kọ́ lè bá àmọ́ pé bàbá ló ní ilé kì í ṣe pé kí ni ibẹ̀ ni kẹsìn bàbá ibẹ̀ làwọn sì bàbá sí. Wọ́n á ní ọmọ tó bá mọ̀ pé òun fẹ́ ṣe òkú alárinrin fún bàbá àwọn ọ̀dà dúró ṣùgbọ́n ọjọ́ Friday làwọn fi ilẹ̀ làwọn fi bò láṣìírí kókù bàbá máa lọ́nlẹ̀ káwọn kúkú mọ̀ pé bàbá ti gbélé ayé wọ́n wá ní bàbá ẹni ọdún mẹ́rìndínláàádọ́rin ni wọ́n nígbà tí wọ́n wà láyé kó tó di pé wọ́n jẹ́ Ọlọ́run nípè. ìyá wọn tán gbìyànjú. ṣùgbọ́n nígbà tí bàbá yìí sọ̀tàn rẹ̀ ayé ọba gbìyànjú. Ọlọ́run jayé yan. ọ̀fà gbúrú. torí tó bá ní wọ́n sin bàbá lọ́jọ́ Ẹtì lálárinrin èmi ò mọ iye ọmọ tí ó bọ́ ta tí ó ní bàbá mi ni bàbá mi ni bàbá mi ni torí bàbá kàn gan. àwọn náà sọ pé wọ́n ní gbogbo ìgbésí ayé àwọn làwọn fi gbádùn. ilé àgbà tó wá padà bàbá rẹ àwọn kankan kiri ni àwọn lòpọ̀ táwọn wà ń gbà tó owó wà àwọn ti gbogbo ẹ̀. ọjọ́ ajé ni wọn ká. Súwé bèbè orúkọ ọmọ nìjà ní ọmọ. Súwé bèbè. tó arákùnrin kan wà rí o aláìmọye ó kàn òun wọn ni ó ti gúnyàwó rẹ̀ lọ́bẹ̀ pa o ní ìlú Ìjẹ̀bú Òde kí ni nǹkan tó ṣẹlẹ̀ arákùnrin kan kan wá ní àti ibì kan tó ń pè ní Ìdékan farm settlement tó wà ní Ìjẹ̀bú Òde ni wọ́n ní ó ti ṣe bẹ́ẹ̀ ó ti gún ìyàwó rẹ̀ ọmọ ọdún márùnléní-àádọ́ta ìyẹn 55 years old wife ẹtì Mary wọn ló ti gún pa ò wọn látàrí pé bàbá yìí ní àtijọ́ tí mo ti rí ọ tó ń ṣe kúrúkúrúkúrú ó dà ìpò lẹ́nìkan tó ń fẹ́ nu community wa yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé wọ́n ní nǹkan bí aago 8 alẹ́ ní ọjọ́ Sunday ni bàbá yìí fún ní àǹfààní rẹ̀ pé lónìí ẹ̀mí ẹlẹ́mìí ti dé tí ó gbà nínú lẹ́mí rẹ̀ ó sì gbà wọ́n ní kò sì ṣe bẹ́ẹ̀ ní kò sí méjì ó gbẹ̀mí rẹ̀ lóòótọ́ káwọn aráàlú tó mọ̀ ẹ̀mí arábìnrin ti bọ́ lẹ́yìn rẹ̀ wọ́n fáwọn náà lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ mọ̀ kébi tó wà báyìí á ti mọ̀ pé ó mọ nǹkan tó máa ń ṣe mí àwọn èèyàn kan máa sọ pé bóyá tó pé mi ò tí ì gba òka òun ni ìgbà míì àmọ̀ràn tí
ẹni tí ò tí gba òkà. I hear the advice from the madman. Elé ò jẹ́ sọ pé from the madman èmi ò ṣe madman. No gbé kò sẹ́ni tí ò lè advice mi. Àmọ̀ràn tó máa ń jáde lẹ́nu ẹlòmíì tí ò tí gba òkà ń gbà mí a máa ṣe ẹni tó ti gba òkà láǹfààní. Nígbà tí ìwà àtìyàwó ẹ̀ ti wà tó ti di pé o ti ní benefit of doubt kí ló tó ní kálukú máa lọ́nà ẹ̀. Honorably, let's go. Kí ló tó ní kálukú máa lọ́nà ẹ̀. Nígbà tó ti di pé mo ti ń sùn mo ti ń ṣí ojú báyìí èmi tẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yín sùn ìdí gbogbo ojú máa gbárí báyìí ó ti wá di pé mo ti ń sùn mo ti ń yọjú pé balẹ̀ mi ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ mi àbọ̀ ti yọ jáde ní kálukú rẹ ní ti pín gàrí yìí ó wá da kẹríra yín lọ́n kọ́kẹ́ máa kẹ́ hello hi ju kó wá di pé nísìn tó ti wá pa nísìn dákun ṣóhun gangan gbádùn ara ẹ̀. Torí àwọn ọlọ́pàá sórí kéèsì táwọn ọlọ́pàá ti kóra kọ́ máa gbọ́ lóòótọ́ àwọn náà sàn kéèsì tó kóra kọ́ máa gbọ́ ni pé lágbájá gún lágbájá pa tàmọ̀dó yìnbọn pa lágbájá wọ́n kó rẹ̀ dọ́rùn. nǹkan tó wọ́ọ̀sì jù náà ni pé mo wà ní dájọ́ ńgbà tí inú jọ pé nígbà báwọn bó ṣe wà ń sìn tó bá pa òun náà padà kò lè dé. Ìgbà tó bá ti ká tó ti jókòó tó ti rò pé ìgbà mọ̀ kí n má ṣe o. àti wá sóbà ìgbà wọn á ṣe wà. wọ́n á ṣàṣe judgement. Wọ́n ní ìjàmbá ọkọ̀ pa aláboyún kan àti èèyàn mẹ́ta míì níbi ètò ìsìnkú igbákejì ààrẹ orílẹ̀-èdè Malawi Òkúnpòkò ránṣẹ́ ni. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ti fìrìn léde nípa bí ọ̀kan lára àwọn ọkọ̀ ìjọba tó ń kọ̀wọ́rìn níbi ètò ìsìnkú igbákejì ààrẹ orílẹ̀-èdè Malawi Salos Chilima ti pa àwọn èèyàn 4 kan tí aláboyún wà lára wọn níbi tí wọ́n ti ń kẹ́dùn ìṣẹ̀lẹ̀ náà. Àwọn 12 mìíràn tó farapa níbi ètò ìsìnkú ọ̀hún tó wáyé lálẹ́ ọjọ́ àìkú ló ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé nípa látàrí wàhálà tó súyọ láàrin àwọn èèyàn ẹsẹ̀ kùkú àti àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn òṣìṣẹ́ ológun tó ń tẹ̀lé ọkọ̀ tó gbé òkú igbákejì ààrẹ náà kúrò ní ìlú Lilongwe lọ sí ìlú abínibí rẹ̀ fún ètò ìsìnkú. Bàbá ní kò ní dá èmi nìkan àwọn ní kárìn ká pọ̀ burúkú ní kó bá ní nìyẹn eléyìí nǹkan burúkú ni kì í ṣe kò yẹ ní nǹkan. bàbá ò dá lọ bàbá wò pé ìní dá lọ ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi ẹjẹ́ àjọ máa lọ. ọ̀rọ̀ burúkú tòun tẹ̀ Ọlọ́run ṣàánú fún wa ẹ wo ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà wa náà nígbà tá a bá dé padà àwọn yòókù tá a ti kó wá sóde ètò ní ẹ ti farabalẹ̀ gbọ́ wọn lórí ètò amójú ẹ̀rọ àbá àti òkè à ń bọ̀ àti dé. When life breaks into the beautiful splendor of nature, and the kids can't just resist the temptation to explore to its zenith with the full assurance that the perfect backup is on the way for a perfect refilling. Nokpa will always come to the rescue anytime, anywhere, any day, anyway, anyhow, round the clock. The family just can't get a better companion aside Nokpa. Nokpa Abba Mixture, the family's best bet. With Nokpa, healthy living is guaranteed for me and my family. Nokpa for management of power. láti ẹ̀ka ìpolówó ọjà wa omi ìtọ́jà bèèrè lọ́dọ̀ tèmi ń bí olùdíje sí ipò ààrẹ ní orílẹ̀-èdè yìí Peter Obi ọmọ àti jáde ojú ti sọ̀rọ̀ ó ní iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó ní ẹ kú oríire o ẹ tún kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe yìí ṣùgbọ́n ó dà ìpọ́nrọ̀ ara yín nìkan ló jẹ yín lógún ọ̀rọ̀ aráàlú ò jẹ yín lógún kì í ṣe pé báyà àti ìmọ̀ náà tẹ́lẹ̀ ṣùgbọ́n tó wọ́n ní kókókó làárọ̀ fàájì tí ó ní ìjọba àpapọ̀ tó ń gbìyànjú láti tún ra aircraft ní ìyẹn bàálù tìjọba àpapọ̀ tó jẹ́ fún ààrẹ tí ó yẹ pé òbítíbitì mílíọ̀nù dọ́là ni wọ́n fi rà á Peter Obi ní ẹ bá sì ṣàánú àwọn aráàlú kẹ́tì ẹ̀ kọ́kọ́ wo débi tí ń pa àwọn aráàlú yìí nílé iṣẹ́ ìjọba àpapọ̀ wá jáde wọn ní ó dàbí pé Peter Obi ò mọ nǹkan tí ń ṣe wọ́n ní bí wọ́n bá ń jó ní tí ń jọmọ ẹni tara ẹni là kọ́kọ́ yàn wọ́n ní ìjọba ò tí ì rí tara àrùn rò báyìí o pé wọ́n kọ́kọ́ fẹ́ protect ààrẹ náà torí ààrẹ ògbọ́dọ̀ jábọ́ bí ààrẹ ilé. ẹni àmọ̀rí ìbá kú ebi ò bá pa yín igi ló kàn wá yìí àsìkò wa ni. ìlú bó ògbọ́dọ̀ jábọ́ lórí òfurufú. àwídì rain á lò bẹ́ẹ̀ ni wọ́n ní ṣùgbọ́n Yorùbá náà ló ní alágẹmọ tó ṣe jẹ́jẹ́. ikú ò wá. abẹ́lẹ̀ tàṣẹ ọ̀pọ̀lọ tí wàá gbé rẹ̀ tí ń jẹrẹ ẹ̀ mọ́lẹ̀ gbìgbìgbì ṣé o mọ nǹkan tó kí tínú mi kàn fi dùn lórílẹ̀‐èdè Nàìjíríà nǹkan tínú mi fi dùn lórílẹ̀‐èdè Nàìjíríà kò sí bẹ́ẹ̀ ṣe kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò lópin àfọlá Ọlọ́run ẹ wà kó lórí oyè òun ẹ wà padà wá sáàárín àwọn mẹ̀kúnnù ṣe wá lè rìn fún ilé kí lorúkọ bàbá wa yìí ìgbà ààrẹ tó kù tí ó yan fanda tó máa ń rìn fanda gúdúlọ́kì ńgbà tó kù ńgbà bàbá ò lẹ́bọ lẹ́rù. kò sí ibi tí wọ́n tà. ó yan àbí ò yan. mo rìn gbòòrò àwọn èèyàn tiẹ̀ fi sáré wọlé. látijọ́ tí ààrẹ àná ti kúrò lápò ẹ̀mí ìlú lórí bàbá ń ta lẹ́yìn àárín màálù wọn.
á sọ pa tiwọn pé wọ́n ṣe wọ́n tán lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní èyí ni ìdí tí nǹkan ṣe wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní bí oṣù mélòó kan báyìí tó bá lọ ra nǹkan láàárọ̀ tó bẹ̀rẹ̀ padà débẹ̀ ńrọ̀lẹ́ ó gbọ́ pé ti wọ́n o ọpẹ́ nǹkan tẹ̀sí nínú ṣọ́ọ̀bù yín tí mo rà la ṣé nǹkan tó yára tàn jù láyé yìí ni ọlọ́jọ́ kan tí mo fẹ́ lọ ra kiri tí mo fẹ́ fi ṣerun mo sì dọ́jà mo wà kiri nìyí mo á kọjá lọ ládùúgbò bẹ́ẹ̀ ni ṣe ní nǹkan tó kù yìí òun ṣẹ̀ṣẹ̀ ta ni mo ní ṣé èṣe pé old price lẹ́ta old price lòun dà mo lẹ́ ṣọ́ọ̀tì mi jèrè ìwọ náà wà lára wọn. ṣé náà èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti wọ́n ṣùgbọ́n lórílẹ̀‐èdè nígbà tí ó débi tí ó ti ra ọjà padà ó padà gbé mi lórí fóònù mo látọ̀ọ́dún mo ṣọ́ọ̀tì ni o ìgé ni o torí mo tún fowó kù lápò ara mi ni mo ní ẹni tó rà lọ́wọ́ yín gbà tẹ pé fún price bó ló ṣe ṣe ọlọ́sáré rà ni mo ní torí ti lọ́bi tó ti mọ ó mọ̀ pé mi ò tí ì jà. àwọn èèyàn ń ṣe ìdúgbò. wọ́n ní àwọn nǹkan tó fà ó ní pé kí ìjọba dín owó tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí owó orí lẹ́nu bodè kí wọ́n dínkù torí ẹ̀yìn wọ́n ní kò sì sí àwọn atára nǹkan ní ilẹ̀ òkèèrè tí owó bá ti fi lè wọ́n kò sí náà owó tá a fi ra nǹkan lọ́hùn ni ó ti di dandan kó wọ́n dọ́là sì la fi ń ṣe exchange rate. eléyìí ò sí gbà dín owó kù á lè dìbò á tún fi kún ni. ṣé àwọn tó fẹ́ ra private jet. tí mọ̀ kankan. wẹ́ẹ̀ mọ̀ tó bá padà yá movement allowance á gbà britain allowance á gbà. orí tó bá ń gba tẹ́ bá ń wọ aṣọ tẹ́ bá ń wọṣọ méjì láàrin oṣù kan á gbowó. tó bá ń gba moving allowance kò sí wàhálà èyí tèmi ṣáà ń bẹ̀wọ̀ fún kó má gba breathing allowance. àtúrò ẹ̀mọ́ yìí yóò kú wọn ò tí gba breathing allowance ẹ̀mí tí ń bọ̀. ẹni tí yóò bá ti san owó ẹ̀ á lọ fún lọ́rùn pa. gbàgbókè. tí yóò bá ti san owó ẹ̀ bẹ́ẹ̀ ni nílùú Àbújá wọn ní ohun tó ń wọ ọmọdé ìwọ ọmọ nù àwọn afurasí méjì kan ní ọwọ́ ti bá látàrí pé wọ́n náà ṣekú pa arábìnrin kan tó ń pè ní Sarah ẹni tó ní wọ́n gún ní sísọ́ọ̀sì pa títí ẹ̀mí fi bọ́lá rẹ̀ nínú ilé ìtura kan nílùú Àbújá. mi lè date broke guy kí ló ní what can you offer me. mo rí bàtà ẹsẹ̀ ní lásán ṣe lè rà. ikọ̀ bọ̀bọ̀ kan tiẹ̀ gbé kinní kan sí orí ayélujára WhatsApp lánàá ó ní ó bá arábìnrin sọ̀rọ̀ lórí kinní tó ń pè ní kinní Snapchat òun arábìnrin wa ń tó ipò bóun ṣe rí òun lè láéláé fẹ́ nígbà tí bọ̀bọ̀ yóò fi gbogbo nǹkan tó ní gẹ́gẹ́ bí dúkìá arábìnrin bẹ̀rẹ̀ sí ní bẹ̀ padà ṣùgbọ́n ti kọ́kọ́ ọmọ àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa wá ṣégi ní wọ́n wà in disguise wọ́n fẹ́ fi mọ orí èèyàn tó jẹ́ ṣùgbọ́n èlò obìnrin mi ebi kan ibi ń bo lèmi èmi jọ ẹjọ́ jókòó lánàá tóbi kan sọ pé hero lẹ àbí. ìjọ great hero làwọn ìyàrá yà yìí sì ń lọ báyìí. àgbẹ̀. tó ìṣẹ̀lẹ̀ wọn ló ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ sátidé sunday ilé ètò kọjá yìí ní hòtẹ́ẹ̀lì kan ní àgbẹ̀ Kubwa ní olú-ìlú orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé wọ́n ní Sarah ló jẹ́ oníṣẹ́ olówó nàbì tí gbogbo àwọn èèyàn mọ̀ ní gbajúgbajà olówó nàbì pé aṣẹ́wó ló ń ṣe kó tó di pé àwọn ọkùnrin méjì gbé wọ yàrá àwọn àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn tí àwọn méjì yọ sí ṣọ́ọ̀ṣì wọ́n sì gún ní ọ̀nà 9 ọ̀tọ̀ọ̀tọ̀ tó wọ́n fi kùn lẹ́yìn rẹ̀ ni wọ́n ní àwọn èèyàn náà tún yabo àwọn tó pa ṣé àwọn ti fẹ́ lu àwọn náà pa kí ọlọ́pàá tó dé wọ́n á gbé wọn lọ sí ọ̀mísítù ìgbà wọn dé ọsibítù tán lẹ́yìn rẹ̀ wọ́n tọ́jú àwọn ilé kọ́mọ́ bá kú ni kọ́ lè jẹ́jọ́ ni o kì í gbé bóyá tó di pé wọ́n fẹ́ ṣùgbọ́n Sarah díẹ̀ òun padà lọ gba yàrá ní mọ́ṣúárì tiẹ̀. sórí àwọn tó ń ṣiṣẹ́ tí Sarah ṣe èmi náà mọ̀ ó mọ̀ gbọ́ tó bá rí wọn dáadáa tó mọ̀ wọn tó bá wọn kàn mọ́ máa gbọ́ rísìkì ni gbọ́n ẹ̀ mo máa sọ fún ẹ̀ rísìkì ni ẹni tí ò bá sì lè ti tèkì rísìkì kò lè lówó láyé ṣe wá tèkì rísìkì yín lọ́nà tó dáa lọ́nà tó bójú mu ọkùnrin tẹ ló ń bá tẹ mọ̀ tẹ ẹni tí yàn mọ̀ gan-an ebi kọlaka yìí ní ìṣètò ní ọkọ gbúyàwó pa tọ́ mọ́ra nù ó ká máa sọ ẹni tí mi tiẹ̀ mọ̀ jẹ́ pé ayélujára láti jọ pàṣọ. ṣé o ní mi bẹ̀rù pé o tó di kámọ́ra. aráàlú nìkan ló ní ẹ̀tọ́ láti fi Olúbàdàn jẹ òkú sí lọ́wọ́ gómìnà Ládọjà ló ṣàlàyé bẹ́ẹ̀ eléyìí jáde látàrí ìròyìn kan tí àwọn kan sọ pé gómìnà ni kò tí ì fi Olúbàdàn jẹ pé gómìnà sọ pé òun dúró kí ara gómìnà le dáadáa ìwé Ládọjà ní láti ọdún 1983 ni ojú bàbá ti wà lọ́nà pé kí bàbá àwọn ìgbà wo làwọn jókòó lórí àpèrè Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn àsìkò tí wàá kọ bàbá báyìí nísìnyí wọ́n dẹ̀ lára ó ní kì í ṣe pàrọ̀ bàbá òyà àgbàlódé
aráàlú ni Olúwo ti ìlú Ìbàdàn òun ló lẹ́tọ̀ọ́ àti gbé adé sí orí kábíyèsí yẹn Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tí gómìnà sì ní ẹ̀tọ́ láti fún ní ọ̀pá àṣẹ àti àwọn èròjà míì tí bàbá ó lò gẹ́gẹ́ bí ọba ní ìlú Ìbàdàn ó ní ṣùgbọ́n kì í ṣe gómìnà ló ń dá ètò ìfọ̀rọ̀nijoyè Olúbàdàn dúró báyìí. tó tó di pé àwọn kókó táwọn mẹ́nu bá ṣe pàtàkì ká mẹ́nu bá. wọ́n ní àwọn ohun tí ó yẹ kí o mọ̀ nípa àrùn onígbá méjì kọ́lẹ́rà tó ti pa èèyàn 30 ní Nàìjíríà àti bí ó ṣe lè dènà rẹ̀. ìjọba àpapọ̀ bu ẹnu àtẹ́lu Peter Obi nítorí pé ó ní kó mọ̀ náwó òlù nàkúnà mọ́. ilé ìgbọ́kùpamọ́sí ní ilé ìwòsàn ní òkúsílò èsú èbèbè wà kò sí lọ́wọ́ pásítọ̀ Àgbàlá Gabriel. arábìnrin kan mà ti rí kó òjijì he o látàrí pé ó ń ṣiṣẹ́ olóṣó nílùú Àbújá. ìjàmbá ọkọ̀ pa aláboyún kan àti èèyàn 7 rìn níbi ètò ìsìnkú igbákejì ààrẹ Malawi. ọkọ ṣekú pa ìyàwó látàrí pé ó ní òun fura pé ó yàn lé. wo ìdí tí nǹkan ṣe wọ́n sí ní orílẹ̀-èdè Nàìjíríà. gbogbo ẹ̀yin oní private jet ìjọba àpapọ̀ ti ṣíwèé kàn yín o. wọ́n ní aráàlú nìkan ló lè fi Olúbàdàn tuntun jẹ kì í sí lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ládọjà ló sọ bẹ́ẹ̀. ibi tí àgbẹ̀ ń pèrè ti mọ̀ fún ti ètò wa fún ti ọ̀rọ̀ tó nínú lórí ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni kòkó sí ọdún tó sì ń lọ lọ́wọ́ lóde ọdún ara délé kan bẹ̀rẹ̀ pẹ̀lú èmi náà bí àjọ ń sọ ọdún bọ́dún bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run lágbára aláwòrán àti pé olùṣẹ́ nu ẹgbẹ́ ìwọ̀n gba búrẹ́dì tó bá ti di ní ọ̀la á tún fèrè pàdé ọpẹ́ yẹn ní oyin wọlá lórúkọ tèmi àti ẹnì kejì ìdájọ́ mú kí náà wá sí ti gbọ́ yín. ọjọ́ yẹn lórúkọ mi Adélérè lórúkọ bàbá tó bí mi lọ́mọ. ẹ wò kó tó dọ̀la náà nǹkan ẹ mọ̀ sí jẹ́jẹ́ ẹ mọ̀ báyìí ọjà. ara àjà ní kú wà. ó dàbọ̀. Of News Review brought to you by Wisdom Yard Television. I am Odunayo Adelere. It's another edition of News Review. I want to appreciate our sponsor, Nokpa Albums, for always coming through to make sure this program does not cease from airing. We say a very big thank you to Nokpa. Nokpa Albums this with Nokpa Alba Mixture, Alba Cool, Alba Tonic, Alba Bitters, Alba Energy Flusher, Alba Powder. Whichever you need, you can send a DM or call the number 070-1010-8549, and you can also be a sponsor for this show and as well bring in your adverts and let's make your products known to the whole wide world. You know how we did on the show, bring to you news that made it to the top. Go on a short commercial break. When we come back, we talk on the one we feel we should talk about, but I will not be the only one talking today. You can also drop your own comments in the comment section while we rub minds together. I remain my humble self, Odunayo Adelere. So the first paper that made it to the top today is Punch newspaper. Import duty, federal government summons 80 private jets owner over operating papers. Man asks wife to death over alleged extramarital affairs. Presidency, Obi clash over new presidential jet. Senate to receive supplementary budget July. On Vanguard newspaper, I have Nigerians struggle as high drug price fuel health crisis. Cholera strain in Lagos highly contagious, health commissioner. EDA Kabir Obasanjo visits Oluremi Tinubu. On Daily Post newspaper, we have Atiku's ex-aide Bawal tackles Peter Obi over new presidential jet for Tinubu. We are prepared to tackle possible outbreak of cholera in Ondo State. Abure Best Party Chairman Bolchi Labour Party. These are the news that made it to the top today. Let's go on a short commercial break. When we come back, we'll continue from where we stop. Don't go nowhere, stay tuned. You'll be right back. Sweetheart. I can't afford to be late for this meeting. Give me the same excuse every day. I always tell you the truth every... You know
know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa. After Nokpa. It is always Nokpa. Nokpa for management of power. Yeah, welcome back from that short commercial break. That is our sponsor, Nokpa. Like I said, you can send a DM or call the number 070101085549 to place your own order as well. You can also send a message to that number or call the number if you want to place an advert or be a sponsor of this program. So the first one here I have, presidency Obi clash over new presidential jet. The Labour Party presidential candidate Peter Obi on Monday faulted the plan by the federal government to buy a new aircraft for the presidential fleet. He described the move as insensitive while Nigerians grapple with economic hardship occasioned by the federal government policies. For us to look deeply into what Obi is actually saying, let's take it out from the aspect of him being somebody that wanted to contest for the post of a president. Let's take it from the part of just a normal Nigerian. The man is actually saying the truth. Truth be told. And I know one thing the federal government, or should I say the whole government of Nigeria, does not actually like us. When you see somebody coming out to actually say the truth, it becomes something that is hurting, while you know the person is actually pinning you on the place of your injury. Now Nigerians are going through, I don't know, should I say economic hardship? Nigerians are going through lots of pains. We have food problem, insecurity, infrastructures are bad, schools are not even adding up. Now the federal government wants to go as far as to purchase another private jet, not just for the president alone, as well as the vice president. My question to the government, to the cabinet is, what happened to the one that is on ground? I don't know. The things that were meant to take as priority, we leave them less, and we go after things that we are not supposed to go after. Now Nigerians are going through this hardship. President Bola Ahmed Tinubu and his cabinet are going about thinking of getting a new private jet. What for? That this morning, President Bola Ahmed Tinubu is not in Nigeria. He has traveled to South Africa. Which private jet did he go with? And I can remember vividly while the former president was on seat, Muhammadu Buhari, when they said they wanted to purchase a new presidential private jet, whereby another one, a used one was brought in from should I say Ethiopia? Yes, a new one was brought in. It was rented, which is not supposed to be. We take things that are things that we are supposed to take on island. We take it in levity, and it's actually affecting Nigeria as a whole. Now, but the presidency, in a swift reaction, described Obi's comments as insensitive, wondering if he would rather have the life of the president jeopardized by flying faulty aircraft. If the presidency is saying what Peter Obi is saying is insensitive, then what should we call what the federal government, what the government is actually doing to Nigerians? What you are doing is actually sensitive. If you are not insensitive, you wouldn't turn a deaf ear to what Nigerians are actually going through. You wouldn't turn a deaf ear. And for the president to actually come out to tell us he actually sees whatever is going in Nigeria, that means you are actually seeing everything that is going on in Nigeria on a daily basis. You just chose not to say anything concerning what Nigerians are facing. And yes, these are the Nigerians that actually came out to vote you in as the president. When you came out to tell them that it is your turn, as if it is your family right. Now they gave it to you. It is what you wanted. But ever since you assumed the office as the president of the Federal Republic of Nigeria, what has been the gain of the Nigerians who voted you in? What have you given back to the society? All the society have been facing right now is nothing but pain. Nigerians are gnashing their feet in agony. What agony? Not the death of loved ones. The agony of food scarcity, phone scarcity, bad roads, bad security. Even the securities are not even working today. They are not working to expectation. Speaking with the Punch on Monday,
The special advisor to President Bola Ahmed Tinubu on information and strategy, Bayo Ononuga, said, "Does Peter Obi want the president dead? Is that his wish? Does he want to continue moving around in a recti plane and die like the vice president of Malawi and Iran president?" I don't think the death of the Malawian's vice president was actually attached to a faulty plane. It was missing. Anything can happen. The plane can actually be in a very good condition and just miss its way in the air. So, comparing the death of the vice president of the Malawians to that of the Nigerians, I don't think it is actually something you should correlate with each other. They are not going in line with each other. They are on two parallel lines. And I don't think there was any report that brought it out that the presidential jet or the presidential private jet is actually faulty. You just want to acquire another one. Now the Senate are actually talking about a supplementary budget for themselves. And what are you bringing out as a supplementary budget for the Nigerians? You approved 1.7 trillion naira for Lagos-Calabar Coastal Highway without even passing the bill. Yet Nigerians are wallowing in abject poverty. What are you giving to Nigerians that actually came out to say, yes, let's try it? Since this person said he sat down for the past 20 years to re-strategize on what is actually happening in the country. Let's give it to him. Let's see if he's going to actually do it the way we want. But instead of doing it the way Nigerians want, you are doing it the way you want, which is not supposed to be. He said, let him tell us, this is a basic thing any sane government will do. You can't toy with your president's welfare. The plane he used now, I learned, was bought during former President Obasanjo's era. That was over 20 years ago, and I learned it was a very small plane. The plane developed a problem the last time it traveled to Saudi Arabia. Well done, 1-0. The plane developed a problem the last time it traveled to Saudi Arabia. The president had to go from there to the UK on a commercial airline. Even those managing them said the aircraft needed to be replaced. Now, the aircraft needed to be replaced. I think that was why it was replaced when President Muhammadu Buhari was on seat as the president of the Federal Republic of Nigeria. And we were duped. Yes, Nigerians were duped. We were told they were bringing in a private plane for the president of Nigeria, and the plane came. All for us to hear that it was actually purchased, it was hired. And we are saying we are living in a well-developed country. Now, what is the assurance that is my question. What is the assurance that once the plane is purchased, it will be a very good one and it will not be a hired one just like the past one? I don't know how you are going to give us a valid reason why we should allow you go for that private jet after the arm you've actually wrecked on the Nigerians, the last one that was done by the APC, because the past president that left was an APC member. You are coming now, you are an APC member, and I want to believe the same blood actually runs in your vein, which is not supposed to be. You see, I keep on clamoring on which is not supposed to be, because Nigerians are groaning, Nigerians are crying, Nigerians are wailing. The pain is much, it is choking. He said, why will any right-thinking person still want the president to move around in it in any way? It is the National Assembly that officially recommended that new ones should be bought. Sometimes Peter Obi opened his mouth to make unnecessary statements. The House of Representatives Committee on National Security and Intelligence had recently called on the federal government to buy new aircraft for President Bola Tinubu and Vice President Kashim Shettima. The committee's recommendation was contained in a report released after it investigated the status of the aircraft in the presidential effort. Just last month, billions of naira was used to renovate the vice president's apartment. Now, I don't know the amount that will be spent on purchasing a private jet for our dear president of the Federal Republic of Nigeria, and president of President Bola Ahmed Tinubu, and our amiable Vice President Kashim Shettima. But I want them to know, in whatever they do, they should always put the welfare of the poor masses in their mind. By so doing, I believe Nigeria would actually be
a better place for every one of us to live in. So this one is saying, cholera strain in Lagos highly contagious. Health Commissioner is the one who said so. If we look at the news that has been coming out over 2 weeks, 3 weeks back, here in Lagos State, it has been, should I call it, a survival of the fittest. Now, Nigerians are actually going through a lot, from food scarcity, food scarcity. Now we are on cholera outbreak. And a part of the country that is actually witnessing it the most is Lagos State. The Lagos State government yesterday explained that the strain of cholera in Lagos is highly aggressive and contagious. Recall that Lagos has recorded 17 confirmed cases of cholera and 15 fatalities so far. It said laboratory investigation has confirmed the strain to be cholera subtype 01, adding that subtype is associated with more severe diseases. The Commissioner for Health, Professor Akin Abayomi, in a post on X said the identified strain is highly aggressive and contagious with potentials for widespread dissemination. The spread of cholera out there is actually coming out with a wide full force, and lots of Nigerians are victims of all this. And why did I say Nigerians are victims of all this? Is our environment. How is the environment condition? If we look at most of areas here in Lagos, the tight areas, and again the cleaning of the environment, how are we doing it? Abraham said through community-based case finding and contact tracing, the government observed that the number of cases has peaked and is now significantly declining. He said the geographical distribution of suspected cases by local government area showed that Lagos Island is the epicenter of the outbreak with 106 cases, followed by Koshofe with 49, Etiosa with 38, Lagos Mainland with 30, Ojo with 17, Ikorodu with 16, Shomolu with 11, Surulere with 9, Apapa with 8, Mushin with 8, Ifako Ijaye with 8, Alimosho with 4, Ajeromi Felodun with 4, Oshodi Solo with 3, Ikeja with 3, Bejuleki with 2, Badagry with 2, and Amuwo Odofin with 1. These are the area in Lagos that are actually affected. So whichever area you might be staying here in Lagos, I want you to always stay careful and be sure to actually clean your area. Before we continue, let's go on a short commercial break to our sponsor. When I come back, we'll continue from where we stop. Don't go nowhere, stay tuned, we'll be right back. Sweetheart. I can't afford to be late for this meeting. Give me the same excuse every day. I always tell you the truth every... You know I will never disappoint you. Everyone needs a hero like Nokpa. After Nokpa, It is always Napa. Nokpa for management of power. You're welcome back from that short commercial break. That is our sponsor, like I said earlier, Nokpa Abos. You can send a DM or call the number 070-1010-8549. So before we went on that short commercial break, we're on cholera outbreak in Lagos. And the way to avoid being affected, being contaminated with this cholera disease, first thing is make sure you wash your hand thoroughly. And not just wash your hand with waters alone. Wash your hand with water and soap. Make sure your environment is clean. It is important, it is highly important that you make sure your environment is clean. And for as many times you visit the ladies or gents, which is popularly known as toilet, make sure you wash your hands before dipping your hands into your food. By so doing, we can actually reduce the outbreak of cholera in Nigeria. And last but not the least, still on the outbreak issue, Ondo government is saying we are prepared to tackle possible outbreak of cholera. Following the outbreak of cholera in some parts of the country, the Ondo state government has assured residents of the state that it is leaving no stone unturned towards tackling any possible spread of the disease in the state.
While stressing that necessary structures to tackle the disease have been put in place, the Commissioner for Health in the state, Dr. Banji Ajaka, stated that any immediate response team has been activated. Ajaka, who disclosed that no active case of the disease has been recorded in the state, emphasized that it has strengthened the rapid response team RRT, which include PHC coordinators, lab focal persons, as well as disease surveillance officers across the senatorial districts of the state through the core program. The surveillance team was also strengthened by a core program with community informants and contact tracers trained and placed on stipend. So not only on those state governments who should be doing this, I think all states in Nigeria should cultivate this habit. And once you notice that anybody beside you or around your vicinity has been visiting the toilet frequently, the person has been vomiting, and you see the person is feeling weak, do well to take such a person to the nearest hospital for a proper checkup and for a proper care. Because what are the signs of cholera? The person start vomiting, the person start frequenting the ladies or gents, and the person start feeling dehydrated. You feel you don't have enough water to sustain you in your body. These are the possible symptoms of this person has already contacted cholera. So the first thing you do to the person is make sure you take such a person that's contacted this disease, this virus, to the nearest health center for a proper checkup. Don't put whoever, I repeat, don't put whoever has been going to the toilet frequently, has been vomiting, or is feeling dehydrated. Don't put such a person under the roof. The first thing to do is go to the medical facilities. Let them attend to the person. After they certify that this person is free from cholera outbreak, then you can bring such a person back home. But first thing you have to do is confirm if this person has actually contacted the disease, the cholera outbreak. By so doing, we can actually save a lot in our environment. According to Ajaka, an emergency preparedness committee will be put in place to ensure provision of potable waters, sanitation, as well as strengthening of health institutions in the state, while promising that the government will play its part by sensitizing and creating awareness in the mass media and through community engagement. He appeals to the residents to be cautious and access any of the primary health care facilities across the state in the event of any health challenges. So, Ondo State is bringing out people to actually bring awareness to people of the state. Now, WYTv is bringing out this to everyone out there. That cholera outbreak is actually going on out there. Make sure you keep your environment clean. Make sure you wash your hands after using the toilet. Make sure you wash your hands even before you cook the food you are going to consume. Because cholera virus are airborne. They are microscopic in nature that you cannot see them with your bare eyes. They are just so little that you cannot know that they already contaminated your food. So make sure before you cook your food, you wash your hands. Before you do anything, you wash your hands, because we use our hands a lot to do things a lot for our body system. And to put food in your mouth, you have to make use of your hand. This is how we'll be ending news review today. Do not forget to follow us on all our social media platforms, on our Facebook, on our YouTube, on our X account, on our TikTok, on our Instagram. You can also join the WhatsApp community by dialing the number 0701010859. Thanks to our sponsor, Nokpa Abals. We really appreciate. Thank you so much. Till we come again on your screen, be good and be fine. Bye for now. Daddy Femi. Mo ń gbọ́. Mélòó ni mo pè ẹ́? Mo yára kó pè mí. Mo pè ẹ́. Mẹ́ta. Ó láwọn nǹkan tó o ti máa ń ṣe tí mo dé ń wòye pé kò yẹ kó jẹ́ pé mi máa ṣe máa pe àkíyèsí ẹ sí pé nǹkan tó ń ṣe yìí ó kù díẹ̀ káàtó.
lọ́nà ó yẹ kí wọn náà mọ ìpè kí wọn gan rò fún rẹ pé nǹkan tí mo ń ṣe yìí kò dáa tó jẹ́ kí n ṣe nǹkan tó máa dùn ìyàwó mi nínú àtàwọn ọmọ mi nínú. kí ló ṣẹlẹ̀. mo lè ti ṣàkíyèsí pé gbogbo ẹ̀yin dádì wọ ẹ̀yin ọkọ wọ ẹ̀yin ọkùnrin tá a ní ìkọ̀kọ̀ náà lè máa jọ ń ṣe. kí là ń ṣe. kí ni nǹkan tí ó máa ń fà gan tó jẹ́ pé ẹ̀yin dádì wa ẹ̀yin ọkọ wa ẹ̀ kì í fẹ́ pẹ̀lú níbi kájọ máa gbàdúrà pọ̀ pẹ̀lú àwọn ìdílé wa. kí ni nǹkan tó fà gọ̀gọ̀ ọkọ mi ilé ka àìmọye ìgbà countless time ló ti jẹ́ pé màá ti nípa ọkọ mi jẹ́ ká gbára kó tó jáde wá ní o fẹ́ sáré lọ ṣe nǹkan ni ó wá important màá fojú fò ó tàbá tún dé lálẹ́ náà ká tó sùn jẹ́ ká gbàdúrà wá sọ wípé ká máa gbàdúrà ó ní nǹkan tó fẹ́ sáré ṣe lórí fóònù jọ̀ọ́ ṣé kí n sọ pé ọmọ èṣù ní ẹni àbí òsì ẹ̀ nífẹ̀ẹ́ sádùúrà àbí yóò tẹ̀ wò pé kò kí ni nǹkan tá à ń ṣe bí àdúrà ni àbó tí wò ó pé òkè o ojúṣe obìnrin nìkan ojúṣe ìyàwó ilé nìkan ni láti máa ṣe àdúrà yẹn. ìwọ nìkan kọ́ mo direct question yìí sí o àtàwọn dádùwà tó ń wà nílé náà kí ni nǹkan tó máa ń fà tẹ́yìn dádùwà fi máa ń wò yí pé òkè o iṣẹ́ yín ó ṣe kókó ju kẹ́ ẹ gbàdúrà pẹ̀lú fámìlì yín lọ kẹ́ ẹ tó jáde kúrò lé àti tẹ́ bá tún dé padà kẹ́ ẹ tó sùn kí ni nǹkan tó burú ń bẹ àbí ṣé ó ti pọ̀ jù ni ṣé ó tó à ń bèrè lọ́wọ́ yín ti pọ̀ jù ni. ṣé ìrísí orí mi sìn ṣé mi ò ń gbàdúrà ni one now àdúrà tí o ní kí àjọ máa gbà yẹn ṣé tí àbájọ gbàdúrà yẹn ṣé àdúrà yẹn ò lè gbà ni ṣé tó bá bọ́ lọ́hùn ẹ sọ̀rọ̀ àdúrà yẹn ò ní dọ́dọ̀ lọ́hùn ṣé dandan ni kó jẹ́ pé a gbọ́dọ̀ jọ gba àdúrà yẹn pọ̀ àbí ó mọ̀ nǹkan pé èmi gan fúnra mi gan ṣé mi ò ń gbàdúrà ni ìyẹn tún bẹ́ẹ̀ ṣé mi tí mo máa kọ́jú lọ síbì kan ó mọ̀ pé mò ń lọ bì kan ṣé màá wà ní mọ́tò mi ní máa gbàdúrà àbí máa sùn lálẹ́ mi ní gbàdúrà ìgbà míì gan màá pẹ́ kí n tó dé ti sùn ṣé mo ṣe máa jí ẹ pé mọ́mí ó yẹ kí ká gbàdúrà o tó yóò sọ sí pé ọmọ èṣù. wọ́n sọ wípé dá kí èèyàn máa fi ẹ̀mí ṣọ́nà. wọ́n sọ bẹ́ẹ̀. tó bá ń drive lọ́wọ́ wàá ṣe máa gbàdúrà jọ tó bá tó wà nínú tó fẹ́ ṣe náà nǹkan mẹ́rin ló fẹ́ ṣe nǹkan mẹ́rin ló fẹ́ ṣe papọ̀ wàá fi ìkan sílẹ̀ fún kan ni wàá kọ́ ṣe ìkan náà kó tó máa ṣe ìkejì èèyàn ò lè ṣe ìkan kó lè máa lékun méjì lẹ́ẹ̀kan náà kí ẹ̀ má pàdánù kan. kò ṣe àìmọye táìmù mi ti máa jí jáde tẹ́yìn ò tí ì lè jí ṣé màá máa ṣe máa jí ẹ pé ó yá olórí ó yá jẹ́ ká gbàdúrà. ṣé wàá mọye ìgbà tẹ́mi náà ti jí tí mo wò pé ọkọ mi kò tó jáde jẹ́ ká sáré gbàdúrà. táìmù tí wọ́n pè mí yẹn tó ní ẹ ká lọ pray yẹn ìwọ mọ̀ tí ó mọ̀ pé mo busy báyìí. how many minutes or how many seconds gan ni prayer ẹ máa take tó wá di wípé òun kọjú lọ síbì kan ókè òun kọjú lọ síbì kan tẹ́gbẹ́ bí àgbà tó wá bọ́ síta tó bọ́ sínú kọ́pà tó fẹ́ gé mọ́tò tí mọ́tò wá start nǹkan ṣé ò ní sùúrù yẹn sùúrù tó fẹ́ ní láti gbàdúrà ẹ̀ wàá padà ní. ṣé àdúrà tí mi ò gbà ẹ ní ìwà jẹ́ kí mọ́tò yẹn start dá mi lóhùn. èmi kò sọ fún ẹ ní pé àwọn òfin mi máa ń ṣe kó máa jẹ́ delay ìwọ sọ pé ẹ torí pé ẹ máa ń kọjú ẹ máa wò pé ibi iṣẹ́ ẹ fẹ́ meet up pẹ̀lú time abẹ́lá appointment kan ẹ̀yin ò kí ń ṣe excuse pé bí o fẹ́ fi gbàdúrà gẹ́gẹ́ bí olórí ẹbí tó jẹ́ ó yẹ kó máa pẹ̀lú wa tó bá fẹ́ gbàdúrà láti jẹ́ kí ìdílé kó máa tòrò lọ kí ẹsẹ̀ ìdílé kó máa fi ẹsẹ̀ múlẹ̀ kí ìfẹ́ tó jọba níbẹ̀ kó má bàa di nǹkan míì kí ni aláyọ̀bá máa dùn lọ ó ṣe kókó ó ṣe pàtàkì kí ọkọ àtìyàwó àti àwọn ọmọ kọ́jọ́ máa kórìjọpọ̀ báyìí kọ́jọ́ máa wò pé káwọn gbàdúrà kò ṣe àdúrà tó máa lọ fà kò ṣe revival ló fẹ́ fi ṣe kò ṣe ìsọjí àdúrà pé olúwa adúpẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ tó ṣe fún wa ni àdúrà ìgbà tí ẹ máa gbà nìyẹn afẹ́sùn báyìí àbí àti jí báyìí máa ṣọ́ wa kí ọ̀dẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo fẹ́ béèrè jọ ìṣẹ́jú mẹ́rin máa wá gbà wọ́n sọ yìí pé appointment. ìwọ ní sùúrù ṣé tí wọ́n bá gba àdúrà ẹ̀yin máa sọ yìí pé iṣẹ́ yìí dẹ́yìn lógún ju nǹkan ọkọ̀ mi lọ irun yín báyìí wá ní tó wá padà dé tán nísìnyìí àdúrà tẹ wá kọ̀ sílẹ̀ tẹ ògbóge ẹ̀ nídẹ̀ lè máa padà bounce back sí pé àdúrà yìí náà lẹ fẹ́ tẹnu mọ́ lẹ fẹ́ máa gbà padà. wò bí gbogbo tí wọ́n sọ yẹn ọlọ́run mẹ́ tó ń sìn ọlọ́run mẹ́ tó ń sìn. máa gbọ́ ọlọ́run mẹ́ tó ń sìn òun ní ìsìn báyìí oní àdúrà tí wọ́n gbà yẹn sìn ṣé kò ti dọ́dọ̀ lọ́hùn yìí tèmi gbà silently yẹn tí mo rà gbà nídàkẹ́rẹ́rọ́ yẹn ṣé kò dọ́dọ̀ ọlọ́run àbí báwo ló ṣe mọ̀ pé gbogbo àdúrà káàjọ ń gbà yẹn tí wọ́n ń gbà tèmi náà ń gbà ní holomi yẹn kò dọ́dọ̀ ọlọ́run ṣé wọ́n ní kí ọlọ́run lórí mọ̀ pé àdúrà mi ò dókè. ṣùgbọ́n pé ọlọ́run ló fi àṣẹ sí i láti jẹ́ kí ọkọ àtìyàwó kọjọ máa wà. táyè bá wà tí àyè bá wà àwọn àyè kan wà tẹ́lẹ̀ kò sáyè o tíṣẹ́ bá máa gbọ́. jẹ́ kí n sọ̀rọ̀ mi débẹ̀ ọlọ́run ló fi àṣẹ sí i ló dẹ̀ fi àmì sí i pé kí ọkùnrin àtobìnrin kọ́wọ́ ẹgẹ́ bíi lọ́kọ láya. bẹ́ẹ̀ ni àgbọ̀ yẹn. kọ́ dẹ̀ jẹ́ pé kí ni kọ́jọ máa bára wọn ṣe kọ́. bẹ́ẹ̀ ni yorùbá wọn dẹ̀ ti sọ wípé kíyàn fi ọwọ́ báyìí lọ́wọ́ fi ń mọ́. wọ́n máa ń sọ bẹ́ẹ̀. wọ́n ní tọkọ àti ọba ti jọ gbéra wọn sílé báyìí wọ́n ti di ẹyọkọ̀ péré. ẹyọkọ̀ tá a wá dì yẹn kò wáyé kó jẹ́ pé ọ̀rọ̀ ẹnìkan ló máa ọ́fíìsì tó bá ti di pé òkè o ẹ jẹ́ ká ṣe báyìí ọ̀rọ̀ ẹnìkan ló máa ọ́fíìsì
ó yẹ kájọ máa ṣe ni bẹ́ẹ̀ ni láti máa jẹ́ kí ìfẹ́ ìdílé yẹn máa tẹ̀síwájú ohun tá a bá ṣe la máa fi kọ́ àwọn ọmọ wa la máa rí pé bí dáadé àti mọ́mí ṣe jọ ń ṣe yìí àwọn náà fẹ́ràn ẹ̀ ìgbà tí mi sí àti Fẹ́mi máa wá dàgbà tó máa rí pé òkè o tábà ti fẹ́ gbàdúrà tiwa báyìí wọ́n máa gbá tiẹ̀ lọ ni jọ̀ọ́ káwọn bá wá máa rí tọ́ tó bá rí pé àwọn náà ti ń gbéyàwó wọ́n ti ní ọkọ ṣé òun máa wọ ipò kò sí nǹkan tó kan pátá àwọn láti máa gbàdúrà ìwà tí wọ́n kú báyìí ìwà tó kú báyìí ni wọ́n máa fẹ́ cultivate àwọn máa fẹ́ wò pé irúwà ìlànà máa fẹ́ wò páwọn ló fẹ́ ní time fún àdúrà pé iṣẹ́ ìdí àwọn ológun ju àdúrà lọ tí ò lè yẹ kó máa rí bẹ́ẹ̀ in anything àdúrà ṣe kókó bẹ́ẹ̀ nìkan sọ pé àdúrà ni ọ̀pá kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ ni ó dáa kíyàn máa fi ẹ̀mí ṣọ́nà ó bá sọ pé kí ni nǹkan tó how many minutes tó máa tiẹ̀ tẹ́kẹ̀ àbí ìṣẹ́jú wo kí ló dé ìdájọ́ wa máa ń ṣe báyìí náà ètò ìwòye pé òkè kò sí nǹkan tẹ́yìn fẹ́ fi ṣe obìnrin ló ní àdúrà obìnrin kó máa gbàdúrà fine àwa la máa ń gbàdúrà bọ̀ àìmọye ìgbà tá a máa ń gbàdúrà mi ì lè sọ ìgbà tá a máa ń gbàdúrà in a day bàbá ṣe máa ń gbàdúrà yẹn náà tó ó yẹ kẹ́yìn náà wọn náà wá túwò pé àjẹ́ kí n tiẹ̀ pẹ̀lú ìpàdé yìí family là ń pè náà ìdílé là ń pè ìdílé là ń pè ó yẹ kí ẹ mọ̀ wípé nǹkan tó ṣe kókó ni láti máa gbàdúrà pẹ̀lú àwọn ìyàwó yín àtàwọn ọmọ yín ká láti máa jẹ́ kí àárín ọkọ àti ìyàwó náà kó máa gún régé lọ ni bẹ́ẹ̀ kí di aláyọ̀ má bàa dàrú ó bàa jẹ́ pé òpó tó gbèdì aláyọ̀ rò ó máa fi ẹsẹ̀ múlẹ̀ kò ní bọ́. yẹ́sì máa ẹ jẹ́ kí n sọ sàn kọ̀kọ̀ fún yín mo rí pé ètò ẹ̀rọ yẹn ètò ẹ ti mọ̀ pé àwọn ọkùnrin àwa ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yin lọ́lọ́run dá mẹ́jọ ní ìsìn báyìí wọ́n fẹ́ sọ kankan àìmọye ìgbà tó sì ń lé o tèmi àtọmọ yìí tàdé gbàdúrà o àwọn òṣè wá pè láti ibi tó wà yẹn ní pé kó máa bọ̀ kó máa sáré bọ̀ torí pé àjọ fẹ́ gbàdúrà pọ̀ ó òṣè máa bọ̀ bẹ́ẹ̀ ẹ mò ń gbọ́ yóò kò yé mi o àìmọye ìgbà tèmi àtọmọ yìí náà ti gbàdúrà o ìwọ òkè sí lé o. eléyìí yàtọ̀ sí wípé ìsìn lé kí ló fi yàtọ̀ sí. wo bí tó o bá travel èmi àtàwọn máa gbàdúrà ní máa lọ mọ tí n bá travel ètò ẹ̀ láti jẹ́ kíkí ni kó ọ̀nà máa tẹ̀lé kó o ṣe kó tó yẹ kó o ṣe fáwọn ọmọ kó bá mọ̀ wípé òkè dáàdì wa náà wà around wọ́n mọ̀ pé ẹ ká ṣe prayer bọ̀ tó bá wà ní tó tra gbogbo o kò fẹ́ jáde náà máa lọ sí ibi iṣẹ́ ẹ̀ kó o tó jáde yẹn ẹ̀tọ́ ẹ̀ ní láti jí wa gẹ́gẹ́ bí olórí ẹbí tó jẹ́ tó bá tẹ̀ ṣáájú wa jí ẹ̀tọ́ ẹ̀ ní láti jí wa yìí pé ìyá dìde o àwọn ọmọ náà kọ́ dìde ẹ̀ ká gbàdúrà bó ṣe 1 minute kò kéré jù kò dẹ̀ pọ̀ jù káṣí àti ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ ọlọ́ọ̀tọ̀ òkúté tó sùn láyọ̀ ní kájíláyọ̀ yìí àwọn tá a máa do ṣépọ̀ yẹn olú máa ń dà wọ́n ní èèyàn kò kí ń jáwádé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́jọ̀ mọ́ bó ṣe wà nìyẹn wọ́n ní díẹ̀ ọmọbìnrin kò kí ń tó kó tó fi jẹ́ pé ọkùnrin tá a fi ń dèyàn ọkùnrin wa náà ẹ̀yin ọ̀dà abálẹ̀ wa náà nìyẹn so àmọ̀rúgbà náà àwọn ilé ìjọsìn tó yẹ pé kò ó ṣe obìnrin ló máa ń kọ́kọ́ síwájú ẹ̀yin ọkùnrin ló máa ń kọ́kọ́ síwájú ìgbà tí mo dẹ̀ ní ọkọ gẹ́gẹ́ bí baálé tó dẹ̀ wá ń lé ẹ̀tọ́ ẹ̀ ní láti ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin tó jẹ́ ẹlẹ́ẹ̀lẹ́dẹ̀ mà nígbà ṣe ẹ̀ṣẹ̀ ọkọ mi ẹ̀tọ́ ẹ̀ láti ṣojúṣe kó wò ó pé òkè o ẹ jẹ́ ká gbàdúrà ẹ ká ṣèkọ́ báyìí bọ́lú yẹ kó ọkọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. gbogbo ìjà ìsọ yìí ṣọ́lọ́hún ló sọ fún yín pé àdìmọ́ máa bèèrè lọ́wọ́ yín pé wọn bá àdúrà tí mò ń gbà yẹn o kò dọ́dọ̀ ṣé gbogbo ìtẹ́yìn gbà yẹn sì gbogbo ìtẹ́yìn kó pọ̀ mọ́ra wọn yẹn ìwì lọ́dọ̀ ọlọ́run ti gba gbogbo ẹ̀ torí ẹ̀ ń sọ sí ọkùnrin ò ń gbàdúrà ó jẹ́ mọ́ pé táìmù tí ẹ bá ń gbàdúrà tí ó mọ̀ pé máa ṣe kọ́kọ́ lọ́wọ́ ni ó mọ̀ fúnra ẹ̀ o ṣùgbọ́n torí pé o fẹ́ sọ mí lẹ́nu o fẹ́ sọ àwọn ọkùnrin lẹ́nu ìsọlẹ́nu lélẹ́yìn ìsọlẹ́nu má sọ̀rọ̀ ayín lẹ́nu ìsọlẹ́nu lélẹ́yìn èyí ni à ń bẹ́ẹ̀ kẹ́ má sọ̀rọ̀ ayín lẹ́nu irú ẹ̀bẹ̀ o lẹ̀ ń bẹ̀ wá èyí ni kẹ́ ẹ̀ mọ̀ kọ́ tó bá yẹ kẹ́ ẹ ṣe ní àsìkò tó bá yẹ kẹ́ ẹ ṣe ṣé dandan ni tábà ṣe gbàdúrà yẹn yẹ kó jẹ́ pé àwa obìnrin àwa ìyàwó yín láṣẹ máa call attention yín sí àwọn nǹkan tẹ́yìn ti neglect pé òkè kíní yìí kẹ́ kò sí nǹkan kan ìyàwó mi máa ṣe àwọn mi máa ṣe ẹlẹ́lẹ́ onígbà ṣe yín ṣe. lórí àdúrà yìí bẹ́ẹ̀ ni láti jẹ́ kí ilé aláyọ̀ máa tẹ̀síwájú ọkọ mi lórí àdúrà yìí àárín ọkọ àti àwọn tó bá gún régé táwọn ọmọ wọn náà tẹ́ pé àárín àwọn orí gbogbo wọn gún régé kò ní sí bóyá ìgbà alárìnà òtí ẹ̀ lè báwo ni fẹ́ sọ náà ẹtúndò lè wọbẹ̀ etíkẹ́tò ò lè débẹ̀ kó lóun fẹ́ dalẹ̀ ọ̀run torí pé kí ni ìmọ̀ wọn jọ máa ṣe kan ni wọ́n ju àwọn nǹkan tó jọ fẹ́ bẹ́ẹ̀ jọ pé òun pọ̀ báyìí kájọ gbàdúrà náà nǹkan tó máa ń dùn ni àdúrà tí máa tètè gbà ni. ó mọ̀ pé mò ń lọ ibì kan ṣùgbọ́n ó mọ̀ fẹ́ fi ọ̀rọ̀ yìí ó fẹ́ fi dìlé mi o fẹ́ fi dìlé ọ̀rọ̀ àdúrà ó dẹ̀ pé kò sẹ́ tó máa gbọ́rọ̀ àdúrà. ó mọ̀ wípé bó ṣe ń lọ nísìn tó bá tún dé tó bá káwa tá à ń gbàdúrà lọ́wọ́ wàá wọlé lọ ni wàá lọ ṣáwà kò sí nǹkan tó kẹ́ ẹ̀ mọ́ o ti wò yí pé wo ò nídẹ̀ àwa ti ń gbàdúrà so ìjọ tẹ̀lé ọlọ́run. ó lè ṣe mọ̀ pé mi ò ní ìdí àdúrà àwọn ọmọbìnrin
báwo ṣe mọ̀ pé ìdílé mi ò ní ìdí àdúrà. tó bá yẹ kó ìdílé ní ìdádúrà ẹgbẹ́ bí olórí ẹbí tó jẹ́ ọkọ tó jẹ́ ìwọ ni wàá máa sọ ní gbogbo ìgbà yìí pé ìyàwó mi pé àwọn ọmọ jẹ́ ká gbàdúrà kò ní máa jẹ́ pé tó bá rí wọn àkọ́wé pé wọ́n ti ń gbàdúrà wo àdúrà máa gbà. ẹ wo ẹ̀yin ará ilé ẹ máa gbọ́ ìyá Olúwafẹ́mi báyìí ó ní àdúrà ẹ bá mi lọ́wọ́ ẹ̀ pé ṣé mi ò ń gba àdúrà ni àbí mi ò tí ì dìjọ́ pé ó yá ìyá alágbájá o jẹ́ ká gbàdúrà. ó yẹ kí ọkọ àti ìyàwó àti àwọn ọmọ tó ti gbọ́ àlé tó jẹ́ ìdílé kọ́jọ máa gbàdúrà pọ̀ kò yẹ kẹ́yìn náà wá máa jẹ́ kófìsì mi ìkọ́ ikú tí obìnrin ló ládùúrà àtàwọn ọmọ ẹ̀ ilé máa bá wa dá sí. ẹ jọ iléeṣẹ́ kan ni lóní ilé aláyọ̀ yóò kò gbọdọ̀ ṣe kíni kò gbọdọ̀ parẹ́ ọ ní iléeṣẹ́ nọ̀pá abá mixture nọ̀pá abá tonic. àti iléeṣẹ́ King Victor Nigeria Enterprises. rọmọ alájẹ ni wá mò ń padà bọ̀ abáyọ Olúwafẹ́mi mò ń padà bọ̀ abá. bí mo bá ti kú kò yí Ọlọ́run nípò padà. ìbílẹ̀ ìwé mélòdì gan confam ẹ o nọ̀pá abá mixture yìí ẹ máa mú eléyìí náà alcoholic ni o ẹ ṣáà ní mo yé fẹ́ ẹ̀ bó ti ṣe kí ni mo gbé bọ́ọ̀dì gbogbo tí bá lọ màá tún kọrin from one place to another place ẹ̀rọ kò easy mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́ tó bá fi di next day ara mi á ti ṣe àyíṣà bàbá nọ̀pá. bí ó bá sí wọ kò sóhun tí mo lè ṣe. Nọ̀pá for management of power. In the heart of Nigeria's bustling markets, where the sights, sounds, and smells overwhelm the senses. But in the midst of chaos, there shines a beacon of hope. King Victor Nigeria Enterprises, where convenience meets tranquility and shopping becomes a pleasure. Join countless others who have discovered the joy of shopping at King Victor Nigeria Enterprises. At King Victor Nigeria Enterprises, we understand the importance of providing our customers with the highest quality products at affordable prices. Here at King Victor Nigeria Enterprises, customer satisfaction is our top priority. We're always here to help you find exactly what you need. Whether you're stocking up for the week ahead or grabbing a last-minute item for tonight's dinner, King Victor Nigeria Enterprises has everything you need to keep your home running smoothly. orí ìyá Olúwafẹ́mi o ṣé Ọlọ́run tá à ń sìn Ọlọ́run wa òróró èní Ọlọ́run ò ní pé ká fagídí gbogbo nǹkan ká fagídí ṣe. ṣé agídí ni pé kájọ máa gbàdúrà pé gẹ́bí lọ́kọ láyé gẹ́bí ìdílé agídí nìyẹn. Ọlọ́run sọ fún wa pé ò tẹ́yìn méjèèjì ò bá gbàdúrà pọ̀ o àbí tí ìdílé ò bá gbàdúrà pọ̀ o àdúrà yẹn ò ní lọ́dọ̀ Ọlọ́run bá wa sọ yẹn ìgbà àwa ọlá jókòó àwa ìdádámọ̀ yìí láàrò pé àdúrà yẹn agbọ́dọ̀ jọ máa gbà pọ̀ agbọ́dọ̀ jọ àwa láàrò yẹn. ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìdílé báyìí ọ̀pọ̀lọpọ̀ di aláyọ̀ adáǹtà má dánlé ni wọ́n. kí lẹ rí o. nǹkan tí mo rí ni wípé tó bá di ọjọ́ tó yẹ ká lọ sílé ìjọsìn a jẹ́ máa kóra wa lé a máa pẹ́sẹ̀ lẹ́sẹ̀ ní o pẹ̀lú àwọn ọmọ apáàná sílé ìjọsìn a máa fi ṣe camouflage àwọn ẹ̀ máa wò pé àwọn láìpẹ family yìí àtọkọ àtìyàwó àtàwọn ọmọ ọjọ́ ń lọ síbi kan náà tábà tí wàá dénú ilé ó máa di pé a ti yapa lórí pé kà ń yapa lórí àdúrà tó bá di pé bóyá ó yẹ kájọ gbàdúrà papọ̀ wọ́n máa gba bíi tiẹ̀ lọ wá sọ pé òǹkọ́jú ni ọjọ́ ti lọ igbá àwo ìkókò ṣáàsùn wọ́n máa sọ pé igi gogoro má gùn mí lójú àtòkèrè ni wọ́n ti ń wò ó nǹkan tí bàdé fẹ́ kó bàjẹ́ orí mi ò ṣe é ṣe lóye kí n máa sọ fún ẹ pé àdúrà ló ń tún nǹkan ṣe àti nǹkan tó dà àti nǹkan tí ò dá tó kù díẹ̀ káàtó àdúrà ni ẹ máa fi túnṣe ni máa fi gbèrò àti ilé aláyọ̀ tó dáa tó ti ń tòrò lọ kó má bọ̀ wá tún di ilé ahoro tó máa da ahoro ó yẹ kí ẹ máa fàdúrà gbèrò ni ìdánwò kù díẹ̀ káàtó náà ilé aláyọ̀ tó bá kù díẹ̀ káàtó àdúrà náà ni máa tún fi túnṣe kò sí agbára lọ́wọ́ èèyàn bí kò ṣọwọ́ Ọlọ́run. ṣé ìwọ mọ̀ bóyá àwọn ọba àdúrà tí mò ń gbà yẹn ló ń jẹ́ kí ìdílé wa kó dúró dédé ìwọ mọ̀ bóyá àwọn àdúrà tí mò ń gbà ní kọ̀ọ̀kan yẹn ló ń jẹ́ kí ìrẹ́pọ̀ kó wà nílé wa ǹjẹ́ ìwọ mọ̀ pé bóyá àwọn àdúrà tí mò ń gbà yẹn ní gbogbo wọn ṣe ń lọ ní mẹ̀lọmẹ̀lọ ǹjẹ́ o mọ̀ bẹ́ẹ̀. ọmọ Kòròdú ṣé o fẹ́ gbọ́ tó bá jẹ́ pé Ọlọ́run ọba tó dá wa fò pé òkè o àdúrà yìí o àtọkọ àtìyàwó ẹ máa gbà lọ́tọ̀ọ̀tọ̀ ni kò kulẹ̀ ní sí wípé bóyá òun fi àmì sí àbọ̀ òun fi àṣẹ sí kí ọkùnrin àtobìnrin máa gẹ́gẹ́ bí lọ́kọláya bẹ́ẹ̀ ni ìgbà tí wọ́n ti fi òǹtẹ̀ lù òfin gan bá mu ó wà nínú Bíbélì ó wà nínú Kùránì pé kọkùnrin àtobìnrin jọ máa gẹ́gẹ́ bí lọ́kọláya jọ kí nìkan tó wá wọn àbẹ́tà lè jọ máa ṣe nǹkan pọ̀ bí àdúrà kájọ máa gbà pọ̀ èmi sì yẹn emphasize lórí ẹ̀ yìí pé kí nìkan tó fẹ́ gbà lára ẹ̀yin dádì ìwà tẹ́ wá fi wò yí pé òkè o kò sí nǹkan tó kọ́ ni lọ́dọ̀ tèmi nǹkan tèmi rí ni yí pé ẹ̀ẹ̀kọ̀ bìkítà ni bìkítà ti wò yí pé kí ni àdúrà wo gbà ìyàwó mi máa gbà ẹ ti dà sáwọ obìnrin lára kò yẹ kó máa rí bẹ́ẹ̀ kò yẹ kó máa rí bẹ́ẹ̀ wọ́n ní àgbájọ náà ni wọ́n fi ń sọ̀yà ó yẹ kájọ máa wò yí pé òkè kí ni kájọ máa ṣe ni kò sí pé kẹ́nìkan máa dá ṣe. ìyá Olúwafẹ́mi ẹ̀yin ò ń fọ́ọ̀sì èèyàn ṣe nǹkan o ẹ̀yin ara ẹ máa gbọ́ o
ó sọ̀rọ̀ àdúrà sí ọlọ́run kan ṣe ní ọ̀dọ́ ń gbàdúrà sí mo ní ti máa ń jáde mò ń gbàdúrà kódà gan ọ̀rọ̀ yín màá fi wọ ọmọ ẹ̀ iṣẹ́ ẹ̀ màá fi síwájú ọlọ́run kí wà tọ́lẹ̀tì àdúrà tí yín ni kí n máa dírẹ́ẹ̀dì lọ báyìí àdúrà yín ni kí wàá níṣẹ́ àdúrà yín ni. wọ́n ní oníkùn ló mọ ọkùn ẹ̀. bẹ́ẹ̀ ni ajẹ́ ológun ọwọ́ ẹ̀kọ́ la bẹ́ẹ̀ ni ìwọ ló mọ nǹkan tó ń ṣe. bẹ́ẹ̀ ni nǹkan tẹ̀mí fáìtì fún ni wípé gẹ́gẹ́ bí fámìlì tá a jẹ́ ìdílé aláyọ̀ kó bàa lè máa tẹ̀síwájú kí ìdílé aláyọ̀ má bàa lè dàrú ló fi ṣe kókó kí ọkùnrin àti obìnrin dáàdì wa àti mọ́mì wa pẹ̀lú àwọn ọmọ tó bá ní nínú ìdílé yẹn kọjọ pera wọn pọ̀ kọjọ máa gbàdúrà ìgbà míì gan máa wà ẹ kọ́ tún máa pera wa máa jọ gbára wa níyànjú ìyẹn máa tún sọ̀rọ̀ sí ti fáwọn ọmọ tábàjọ́ wà pọ̀ báyẹn tá a jọ ṣe àwọn nǹkan báyẹn ilé máa tòrò ó ṣe é pé òkè o ọkọ tì wé pé òkè táàbí tẹ ká lẹ́kṣọ̀ àwọn ọmọ wa ọkọ òpó òun kọjú lọ síbì kan àbí táàbí tẹ ká fi ọ̀rọ̀ Ọlọ́run tẹ ká fi àdúrà ká máa fi táwọn ọmọ sọ́nà ọkọ òpó òun lọ síbì kankan ṣùgbọ́n pé ọmọ tó bá yẹ kó bí a single parent ló brought her up irú ọmọ bẹ́ẹ̀ wọ́n máa sọ pé wọ́n fẹ́ yàyàkuyà tábà ní káwọn ogun àwọn ọmọ tó pé wọ́n di nǹkan mi lónìí yìí bí a single parent ló fà á ní ìsìn báyìí àjọgbé ilé kan náà ìwọ tí láti bíi pé ojúṣe tèmi nìkan ni kí n máa tẹ́kẹ̀ àmọ́ kí n máa táwọn ọmọ sọ́nà nílànà Ọlọ́run. nǹkan tó ń ṣe nìyẹn tó o bá ṣe bẹ́ẹ̀ níbo ni mo ti sọ pé ìwọ nìkan níbo ni mo ti sọ pé ìwọ nìkan. o sọ action ẹ tẹ̀ ló sọ pé yan ọkùnrin kì í sọ̀rọ̀ púpọ̀ action lẹ máa ń ṣó action pọ̀ bí gbogbo ní àbí action akẹ́lẹ́ àdúrà pẹ̀lú ẹ̀. nǹkan tó wọ́n sọ náà ni wípé action ló ń ṣòmí wípé kò sí nǹkan tó kẹ̀ tó bá wù mí kí n fi ọ̀rọ̀ Ọlọ́run bá wọn ọmọ tó ń èmi kọ́ ni mo sọ yẹn ìwọ ló fi yẹn kú ìwọ ló fi yẹn kú ìwọ ló fi yẹn kú nǹkan tó ń ṣe nìyẹn ìwọ ló fi yẹn kú. tó bá jẹ́ pé bóyá òmí ni ẹ̀ bá yẹn láti ìsìn àti wákàtí yìí lọ wá fún àwọn dádì tó kù lé àwọn dádì wa tó kù lé àwọn ọkùnrin ipe kán máa pẹ̀lú àwa ìyàwó kán máa pẹ̀lú ìdílé kán máa gbàdúrà kí ìdí aláìmọ̀ àbá tẹ̀síwájú wàá sọ fún wọn. òṣè nítorí pé ọmọ ọkùnrin tí wọ́n ní kí n bá sọ̀rọ̀ yìí mi ì mọṣẹ́ tó ní kálukú mi ì ṣe mi ì mọ bó ṣe bísìtì. no matter how ó lè fi ṣàlàyé fún ẹ. ṣo fẹ́ gbọ́ bí ẹni tó bá yẹ kó bí aṣẹ́ tó ń ṣe gan iṣẹ́ travel ni tó máa lọ sọ́nà jíjìn kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. a máa fò bàlá tó. fóònù tẹkinọ́lọ́jì ìmẹ̀rọ ó ti jẹ́ gbogbo nǹkan dẹrùn a lè ṣe voice call a lè ṣe video call bẹ́ẹ̀ ni ìyẹn tó wọ́n yìí tó bí o fẹ́ fi ọkọ̀ àwọn fámìlì ẹ̀ sí ìdílé ẹ̀ ó kà wọ́n sí dáadáa wàá pè tó wà lọ́nà jíjìn wàá pè ìyàwó ẹ̀ àwọn ọmọ ẹ̀ náà máa wà bẹ́ẹ̀ ẹ máa jọ gbàdúrà how many minutes ló máa take èyí bó ti sáyé dẹ̀rọ̀ bẹ́ẹ̀ ni kò sí pé bóyá ẹnìkan ti lọ sọ́nà jíjìn a máa fàdúrà ránṣẹ́ sí ẹ lè jọ gbàdúrà yẹn náà pọ̀ in spirit ni. ẹ ṣe mọ́mì wa ẹ ti sọ kankan sìn ṣe àpé kọ́ mi wá jẹ pé ó lè má ṣíyàn létí ó lè má ṣíyàn lójú ẹ ti sọ sí pé fóònù ti wà ẹ bá rí a máa lò lórí fóònù ìyẹn tún kọ́. nǹkan rárá mo sọ yìí pé ẹni tó bá yẹ kó bí iṣẹ́ ìjọba ọ̀nà jíjìn tó ń travel. ṣé ọ̀nà mi ò jọ lọ́nà jíjìn ṣé ọ̀nà mi ò jọ lọ́nà jíjìn. jọ wàá kúrò nílé láàárọ̀ tẹ wàá dé ní ìrọ̀lẹ́. ọ̀dà táìmù tí mo kúrò yẹn tí wọ́n dẹ̀ rò pé a yẹ ká gbàdúrà yẹn kí ló dé tó jẹ́ ká ṣe lórí fóònù gbà yẹn. kí ni dáàdì Fẹ́mi sọ báyìí. kí ni mọ́mì Fẹ́mi gan sọ yìí. kí ni mọ́mì Fẹ́mi sọ yìí. kí ni mọ́mì Fẹ́mi sọ yìí. ìwọ tó kúrò lé tẹ́pẹ́ orí bẹ́ẹ̀ kan la máa jọ sùn sí wà wá jí kúrò lé àwa ṣe máa pè mí pé ẹ jẹ́ ká ṣe prayer. tẹ́jì la gbọ́dọ̀ tí wàá ti máa drive lọ́wọ́. bíi 6 ìbàlẹ̀ ṣe máa jí. tí wàá ti máa drive lọ́wọ́. èmi tí mo ti wà lọ́dọ̀. wàá ṣe wàá máa ṣe nǹkan báyìí ò dáa. nítò 5 màtí lọ. nǹkan báyìí ò dáa. wọ́n sọ pé kò dáa. ṣé bí wọ́n lè kú ọ̀rọ̀ wá. tí ẹ̀ bá ti ń drive ó láwọn measures kan tí ẹ̀ máa take. tí ẹ̀ bá drive lọ gbọ́dọ̀ máa tẹ phone ó gbọ́dọ̀ concentrate kó máa kó kẹ sẹ́yìn lòmú dáadé mọ́bi tó ń lọ. tó tún wáyé pẹ̀lú kó sọ pé ìyá Fẹ́mi náà ló sọ pé dandan kí n máa pè wọ́n ká máa ṣe. ṣé bẹ́ẹ̀ ni sọ́ọ́sì pé advice tẹ̀lé fáwọn ọkùnrin ni pé kọ́ máa ṣe phone call technology ti wà. nǹkan tẹ́mi sọ ni wípé ọkùnrin tó bá wà lọ́nà jẹ́ pé bóyá iṣẹ́ ẹ̀ travel máa lọ bí oṣù 3 oṣù 4 ju bẹ́ẹ̀ lọ ọdún kan lèmi sọ wípé láti jẹ́ kí ilé aláyọ̀ yẹn máa tòrò lọ kó máa jẹ́ ilé aláyọ̀ lọ kó máa fẹsẹ̀ múlẹ̀ lọ kó máa dàbí àpẹẹrẹ rere fún àwọn ìdílé míì láti máa fi ṣe àríkọ́gbọ́ pé òkè irú ìdílé báyìí ni mo fẹ́ èmi lèmi náà fẹ́ grow ọmọ ibi sọ wípé ó ṣe kókó kí àwọn ọba àwọn dádì wa gẹ́gẹ́ bí dẹ́kọ̀ tó bá yẹ kí obìnrin náà lọ sọ́nà jíjìn ni ó ṣe kókó kí irú obìnrin bẹ́ẹ̀ náà kó máa pè kó máa wò wípé òkè family mi jẹ́ kí n tiẹ̀ bá wọn sọ̀rọ̀ connection yẹn bó ṣe máa wà nìyẹn tí ò fi jẹ́ kí ilé aláyọ̀ tún ká. ó dáa lórí ìtẹ́ gbé wáyé sí ní pé kájọ máa gbàdúrà pọ̀ mo ti gbọ́ ọ̀kọ̀ tẹ́ sọ ṣùgbọ́n níwọ̀nba ìní ẹ̀ ṣáà fún mi láyè náà fún mi láyè kí n lọ síbi tí mò ń lọ tí bá dẹ̀ ti ń bọ̀ mo mọ̀ pé àdúrà tájọ máa ṣe àájọ gbà ṣùgbọ́n o tí bá wá pẹ́ kí n tó dé ẹ gbàdúrà yín kí n tó dé o. ẹ gbàdúrà yín kí n tó dé o. tí àwọn ọmọ bá ti ẹ má retí mi o
bẹ́ẹ̀ ni bá dẹ̀ ṣe ń bọ̀ báyìí màá ti máa gbàdúrà mi bọ̀ màá ti máa gbà bọ̀ màá ti máa gbà bọ̀ màá ti máa fi sí. ọ̀jẹ̀ káwọn yẹn máa fojú wẹ̀ pé àkí ló ṣe sí bàbá ìtìlẹ̀ ọmọ tí wọ́n máa gbàdúrà. èmi àtọ́lọ́hún dẹ̀ nìyẹn ọlọ́run mi ò tì mí lójú ẹ jẹ́ kó sọ kó tó bá fẹ́ sọ yẹn ẹ jẹ́ kó sọ. ẹ̀yin ará alẹ́ tẹ̀ ń bò wá ẹjọ́ ìyàwó ló kọ sí ẹ̀yin gan náà kí ni nǹkan tó máa ń fà ẹ̀yin dáàdì wa ni mò ń béèrè lọ́wọ́ yín kí ni nǹkan tó máa ń fà tẹ́ máa fi wòye pé ẹ̀yin ò kì í ní tẹ̀ fún àdúrà láti máa gbàdúrà pọ̀ pẹ̀lú àwọn ìdílé yín ṣé ẹ má wò pé bí iṣẹ́ pọ̀ jù ni àbí ẹ̀kọ́ kà sí ẹ ti wòye pé obìnrin ló làdúrà ni kọ́tẹ́mi fẹ́ sọ ni pé gẹ́gẹ́ bí ìdílé gẹ́gẹ́ bí pé a ti di ọkọ àti ìyàwó yóò ti di èèyàn kan ó yẹ kájọ máa ṣe àwọn nǹkan báyìí pọ̀ láti máa fi tọ́ àwọn ọmọ sọ́nà bẹ́ẹ̀ tá a bá jọ ń ṣe wọ́n ní àdúrà ni máa fi ń gbé nǹkan tó bá kú díẹ̀ kájọ máa fi ń gbé ló èyí tó bá tún da gan náà ó tún nílò àdúrà tá a bá fi dẹ́ nìkan tó yẹ pé bẹ́ẹ̀ bí tẹ́yẹ kí èméjì ti máa iṣẹ́ èèyàn méjì tó wá ń dẹ nìkan ó máa padà yọ sílẹ̀ ni olóhùn ṣe é kó kí ọkọ àti ìyàwó àti àwọn ọmọ kí ìmọ̀ wọn jẹ́ ọkọ kọ́ máa wòye pé òkè ìgbà mi tó bá fi kọ́ àwọn ọmọ làwọn máa wòye pé mọ́mì dáàdì time prayer ti tó bọ̀ tó bá di pé bóyá obìnrin nìkan náà ló ń sáré tó bá ti sẹ́pọ̀ kò ó ṣe gbogbo ìdáná ó dáná ó ṣe gbogbo ẹ̀ wọ́n tún wò pé jẹ́ ká sáré gbàdúrà tọkùnrin ti gba tiẹ̀ lọ àbí tó ti tẹ fún tó ti lọ sùn wọn àwọn ọmọgò ló máa wò pé dáàdì wò kí n pẹ̀lú àtọ́wá fẹ́ ṣe prayer mọ́mì nìkan náà máa pè tó bá yẹ máa sọ yí pé ọmọ nífẹ̀ẹ́ ìyá ju bàbá lọ àwọn ọ̀nà báyìí náà ó máa ń fà á ẹ̀yin dáàdì wò èmi bẹ̀ yín ni. ìyá olúwa fẹ́ mi ọlọ́wọ́ ọba ó máa gúdù ní pé kéèyàn tó ọ̀rọ̀ o ó máa gúdù ní pé kéèyàn ro ẹjọ́ o ó máa gúdù ní pé kéèyàn máa fẹ́ nǹkan lójú o abólóde fẹ́ lójú nìyẹn abólóde fẹ́ lójú nìyẹn. ó tó yẹ ká sọ là ń sọ. àwọn ọkùnrin tí wọ́n ń bá wí kì í ṣe pé à ń gbàdúrà o abẹ́yẹ ọkùnrin ṣáwọ̀ ń gbàdúrà ni kí ẹ ti ní pé wọ́n fẹ́ sọ wá lẹ́nu ṣáwọ̀ ń gbàdúrà ni ṣùgbọ́n ọ̀nà pọ̀ ni ṣùgbọ́n gbà tẹ́ wá ti mú wáyé sí ẹ ti kọ́ sọ̀rọ̀ kan ẹni ayé tẹkinọ́lọ́jì la wà tẹ́yìn náà bá fẹ́ pè mí ẹ ti wò pé kò ní jẹ́ gbàtí bá drive ẹ̀yẹ pè mí àgbà tí n bá wà nílé àjọ máa gbà. èmi ò lè máa gbẹ fún àdúrà ṣùgbọ́n tó ti jẹ́ wípé àjọ ń sùn sínú ilé òun jí láàárọ̀ òun dé nírọ̀lẹ́ kí wá ní nǹkan tó máa tẹ́ ìṣe olùrànlọ́wọ́ lájọ jẹ́ fúnra wa olùrànlọ́wọ́ lájọ jẹ́ oorun burú oorun gbà mí ìgbà mí ìlú àti ṣiṣẹ́ àti rẹ̀ ẹ́. tó wá jẹ́ pé olùrànlọ́wọ́ lájọ jẹ́ fúnra wa ní tòótọ́ ìgbà tí wọ́n jí yẹn kò burú jù kò dẹ̀ pọ̀ jù yẹn máa fi kọ́ ara ni wọ́n máa pè kọ́ ní adaptness yẹn máa adapt ni nǹkan tó bá wò pé òkè bóyá táìmù tí wọ́n jí yìí òkè pé táìmù ilé yẹn ká gbàdúrà wàá jí mi màá lọ jẹ́ àwọn ọmọ káfí máa ṣe ní ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin ó máa mú ara wọn máa wà regulated pé òkè táìmù báyìí a máa ṣe prayer so a máa ti mọ̀ kó ṣe é pé bóyá àgbà tó wá ti ṣe tọ́ tó fẹ́ máa lọ táwọn wá jí pé òkè ká gbàdúrà wọn máa sọ pé o ti pẹ́ ìwọ ọlọ́kùnrin náà wọlé aláṣẹ wọn ni wọn mú oṣù fẹ́ẹ́ dá ẹ wo ẹ̀yin dádì wa lé ẹ ti gbọ́ báyìí sìn wọn kò sí obìnrin aṣáwó nǹkan kọjá wọn á fi ẹ́ ń tà wa ṣùgbọ́n nǹkan tó kọ̀ fẹ́ sọ fáwọn ọkùnrin táwọn lérè kì í ṣe pé kò wá ká gbàdúrà o kì í ṣe pé kò wá ká máa bá wọn gbàdúrà ṣùgbọ́n àwọn yìí pé ọ̀nà pọ̀ ni ní ìsìn báyìí tó lè ti sọ fún sí pé ayé tẹkinọ́lọ́jì ti wà ayé fóònù ti wà èmi kan tó lè kọ́ máa kọ̀sọ́ fáwọn ọkùnrin rè táyè bá ti wà ìwọ̀n bá ṣẹ́jú yẹn ẹ jẹ́ ká tẹ́ wọn lọ́rùn ẹ̀yin ẹ dúró tì wọ́n ẹ bá wọn gbà ṣùgbọ́n tọ́wọ́n náà bá ti rí pé táìmù ti ń lọ kò gbọ́dọ̀ ṣe gbàdúrà tọ́lọ́wọ̀n ṣe kíni tọ́lọ́wọ̀n gbàdúrà ẹ̀ ìdé ìfẹ́ sọ nìyẹn kò sọ́nà tó gbàdúrà ẹ̀ gbà. kò tẹ́ ẹ ṣe bóyá ẹ fẹ́ fi tẹ́ wa lọ́rùn a fẹ́ fi jẹ́ kí ìdí aláyọ̀ kó máa gbèrò sí i kó máa lọ dáadáa lórí àdúrà ó dáa ti gbọ́ bẹ́ẹ̀ ni àdúrà la máa fi máa gbèrò àdúrà tá a fi pilẹ̀ náà láti fi máa gbèrò ẹ̀yin tẹ́ wá wà nílé ìyàwó ló kọ sí yìí ẹ̀yin dáàdì wa mo fẹ́ mọ ìdí tó fi jẹ́ pé máa ń wòye pé bóyá ẹ̀yin ò ní táyìn fàdúrà kí obìnrin nìkan máa ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀yin tó bá dẹ̀ máa ń ṣe náà ẹjọ́ irú ìmọ̀ràn wo lẹ tún lè fún àwọn tó jẹ́ pé wọn kì í ṣe tán kì í gbàdúrà pẹ̀lú àwọn ìdílé wọn láti máa kílẹ̀ aláyọ̀ tó rò àdúrà dẹ̀ níyì ló máa ń gbélé aláyọ̀ rò ẹ máa gbé láti kàn sí wa lórí ìkànnì YouTube wa àti Wisdom Yard Online TV bákan lórí Facebook àti Wisdom Yard Online TV àwa lórí TikTok àwa lórí X àwa lórí Instagram ibi tẹ́yìn bá wòye pé òkè bíbí lẹ ti fẹ́ fi èròǹgbà yín ránṣẹ́ ẹ jẹ́ ká mú èròǹgbà yín nípa ohun tá a fà lónìí lórí ètò ilé aláyọ̀ ẹ ti mọ̀ pé èmi àti ìyá Africa Daddy Fm náà ló máa ń ṣètò yìí ẹ̀yin ojú tẹ wọ́n wà nílé gbàdúrà pé ojú tẹ fi ń wà kò ní fọ́ bẹ́ẹ̀ tí tẹ fi ń gbọ́ wà kò ní di adúpẹ́ lọ́wọ́ àwọn